a ní amótàǹkì ń lù yìí a fẹ́ ṣe protest ẹgbẹ́ amótàǹkì wa gbé lọ bá àwọn bandits wọ́n yẹ tóbi tó àwọn alẹ́ wa gbé amótàǹkì wa bá àwọn bandits ló ní ìdí amótàǹkì ìfẹ́ kó yẹ gbọ́dọ̀ tiwa ni wọ́n gbélé wa àná bí amótàǹkì lù gbé lọ bá àwọn bandits àwọn alẹ́ gbé wa bá àwọn tá a fẹ́ protest lẹ́gbẹ́ amótàǹkì wa bá. Ó dá omu kí n káàbọ̀ protest ń lọ lọ́tún lọ́sí àwọn èèyàn fẹ̀hónú hàn lórí ọ̀rọ̀ ètò ààbò tó mẹ́rin Nàìjíríà. Wọ́n láwọn olójú oorun mọ́, wọ́n ní àwọn òsì ní kùnú, pàápàá jùlọ wọ́n ń fohùn ránṣẹ́ sí àwọn ọlọ́pàá. Wọ́n ní ẹ wọnú oko lọ́kẹ́rì fèsì àwọn ará bíi. Pàápàá jùlọ látìgbà tí olóyè Sunday Igboho ti sọ̀rọ̀ tán ní àwọn ṣe tán láti wọnú oko wọnú jù tí àwọn báńdíìtì pé wọ́n iṣẹ́ bọ́ra. Èèyàn ní àwọn òjò figagbága àwọn ò takú láyà lórí ọ̀rọ̀ wọn. Ṣùgbọ́n ìkìlọ̀ pàtàkì tó wà lórí ọ̀rọ̀ iná ni wípé wọ́n ní àwọn wèrè yìí wọ́n ní wọ́n lo IED wọ́n lo explosion báyìí o. Ẹ jáwọ́ bí iléeṣẹ́ ológun bí wọ́n ṣe detonate ẹ̀. Mo ní eléyìí ò yàtọ̀ sí àdó olóró wọn níbẹ̀ ni wọ́n ní locally made ní agbọ́lẹ́nu Minister of Defence lọ́jọ́sí tán sọ wípé fertilizer ni wọ́n ń lò àtàwọn èròjà kọ̀ọ̀kan náà ti rè ṣe rìsáàchì àwọn Arab conglomerate tí wọ́n ń kọ́ wọn bí wọ́n ṣe ń ṣe. Eléyìí ju ọ̀rọ̀ ọmọ lọ o ǹjẹ́ àrógò báyìí ṣùgbọ́n ọ̀rọ̀ sì ń já rìnrìn nígboro ayé pàápàá jùlọ àwọn ọmọ iléeṣẹ́ ológun orí omi náà ti ṣetán báyìí lẹ́tàdì lẹ́wọ́ yìí wọ́n ní àwọn fẹ́ ran àwọn tójú òfurufú àti torí ilẹ̀ lọ́wọ́ mọ́lá náà ti ń pè yín tipẹ́ àti ń ké sí yín tipẹ́ wọ́n láwọn ò ní wúra àwọn ràn mọ́ ní ìsìn àwọn òsì ní wọ àwọn ọmọ Nàìjíríà ràn wọ́n ní gẹ́gẹ́ bí àṣẹ tí olórí oko pátápátá tán pa fáwọn wọ́n ní from all sides of front nìkan ti máa dáná yá wọn kán rè yabò wọn fẹ́ wọn gbọ́ èsì lákọlákọ bó ṣe ń pa wọ́n dànù. Ẹ mọ́ sí gbàgbé a sọ fún yín nípa ìjìra wọn lánàá movement ní jẹ́ bẹ́ẹ̀ wọ́n náà ti ṣe ń kìlọ̀ fún gbogbo wọn wípé no more movement wọ́n máa ń move tẹ́lẹ̀ from one place to the other but àjírébi ko à ń gbé wọn bọ̀ lónìí wọ́n ṣe lálàyé fún wa bẹ́ẹ̀ náà ni ìdá olójú méjì ní ọ̀rọ̀ ẹnu wọn tàbùkù lu àwọn gómìnà ilẹ̀ Yorùbá wọ́n na pọ̀tọ̀pọ̀tọ̀ tàn mú dání ńlá báyìí ni wọ́n nà ń pàpà wọ́n lẹ́ni tó bá tabá kó fi sòsùn kó fi para. Ṣùgbọ́n gbogbo bí àwọn ọmọ iléeṣẹ́ ológun orí omi bí wọ́n ṣe lọ tán bọ̀ bí ilẹ̀kẹ̀dì lórí omi tó wọ́n rí kankan náà àwọn agbésùnmọ̀mí wọ́n rí wọn mú o láì mọ̀ wípé wọ́n ti kó ní location wọ́n ti gba bòmí lọ ibi tán wá gbà lọ náà rèé ni wọ́n ti sọ̀rọ̀ bí agbọ́n o ọmọ iléeṣẹ́ ológun 8 ni wọ́n pa wọ́n ní kì í ṣe pé wọ́n yìnbọn lù wọ́n o kì í sì ṣe pé bóyá wọ́n ju àdó olóró wọ́n ní wọ́n capture wọn ni wọ́n dé sí wọn lọ́rùn wọ́n sì káwó òkè fún wọn wọ́n ní 8 wọ́n gé wọn lórí bọ́ọ̀lẹ̀ báyìí ni wọ́n sì Allahu Akbar kan tó gé wọn lórí wọn kò sórí gbogbo àwọn tẹ̀wọ̀n ńlẹ̀ kò sórí lára wọn mọ́. ó dáwọ́ ẹja fún lọ́dẹ̀ẹ̀tì lórí ti àbúrò Adélabú Pẹ̀ǹkẹ̀lẹ̀ Mercy tí àwọn ajínigbé jí gbé sádédé la kófìrí fọ́nrán ibi tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ti rí bá kẹ́dùn lé ẹjẹ́ àwòdí ẹ̀ ń bẹ̀ ká tó wá gbọ́ ìkéde tán fi léde lórí kọ́fíù tó wà ní gbogbo Ọ̀yọ́ state báyìí lórí ọ̀rọ̀ àwọn ọlọ́kadà. We will not relent until our teachers and children are returned safely home. Every day they remain in captivity is a painful day for their families, their communities, and all of us in Oyo State. I want to assure our people that efforts are ongoing around the clock and that safe return of those abducted remains a top priority of this administration. They have not been forgotten and they have not been abandoned. We may not be able to disclose every step being taken because of the sensitive nature of the operations involved, but I ask our people not to mistake our silence for inaction. A great deal of work is being done behind the scenes, and we remain fully engaged with all relevant security agencies. With the signing of this executive order, we are also introducing additional measures to enhance security across our state. Consequently, the operations of commercial motorcycle operators, popularly known as Okada riders, will now be restricted between the hours of 10:30 p.m. and 5:30 a.m. throughout Oyo State.
We can create laws and regulations, but their success ultimately depends on the cooperation of our people. This is another opportunity to remind us all that security is a shared responsibility. If you see something, say something, and authorities will do something. Oh no, let's go. Yo, when the bayan when he see something, say something, and the authority will do something. Ibi tá ti ń sọ yẹn lọ́wọ́ Ìbàdàn náà láti wà láti kófìrí. Alhaji Oriyomi Hamzat níbi tá ti ń sọ fún àwọn olólùfẹ́ wọn wípé àwọn fọwọ́ sí bọ́n ṣe ti school o torí insecurity náà ni o pé tí ò bá wá sí yàtọ̀ àwọn ò tún pariwo síta pé kan ti àwọn ọjà. kò sílé ìwé mọ́ tí àwọn tó lọ kọ́ ìwé tí wọ́n fi jí gbé tí wọ́n fi padà dé. Wọ́n ní kò sílé ìwé mọ́ tí àwọn olùkọ́ tí wọ́n lọ kọ́ ọmọ níwèé tí wọ́n pa àwọn tó wà láyé tí wọ́n fi padà dé nu wọn. Àwọn náà darapọ̀ mọ́ wọn. Lẹ́yìn tá a ti lé ìwé gba níjọba ọ̀bá tètè bá wá nǹkan ṣe sí i, á tún ti ọjà pa. Àní tọ́mọ́tò orí mọ́. Ìdí tí òfin jẹ́ wípé mo ti jáde ṣáájú àkókò yìí ni pé gbogbo nǹkan wọ́n ti sọ̀dọ̀ òṣèlú. Wọ́n lè nítorí òṣèlú la fi jáde. Ṣùgbọ́n àwa ẹlẹ́ran ara ni wá. Ìwà ìmoore lèèyàn fi lè sọ pé torí òṣèlú la fi ṣe é. Torí wọn mọ́ta ti ṣe bọ̀ ṣáájú àkókò yìí. Àwọn ẹgbẹ́ wa wà níwà nínú àhámọ́ káwọn ọmọ ọjọ́ kàkí níyòdò. Torí pé kí nǹkan bẹ́ẹ̀ má bàa ṣẹlẹ̀ náà la fi jáde wípé a fẹ́ sì wú. Mo wá rọ̀ yìí, a kó sínú mọ́tò wa báyìí, oníkálukú wa, a padà sí ilé wa, àwọn àmọ́ sọ pé a dúpẹ́. Àwa tí a bá lè fẹ́ darapọ̀ mọ́ ìwọ́de tó lọ lọ́wọ́, ó sọ fún mi pé ààyè wà láti darapọ̀ pẹ̀lú aṣọ ilé, èsì aṣọ táwọ̀ ní, kí wọ́n má sọ pé torí òṣèlú làwọn fi ń ṣèwọ́de. Bẹ́ẹ̀ wá àti ìkó ń bẹ́ẹ̀ tí wọ́n fi pè wá ariwo láti ẹ̀kọ́ kan ń gbọ́ mu láwọn wo ló tún pariwo ìṣeéṣe báńdíìtì wọ́n lọ́wọ́ tẹ àfúrásì ọ̀daràn àfúrásì báńdíìtì ń bò wọ́n ní àníbàdàn náà ni mo ní ládùúgbò gangan di location gangan wọ́n ní ń gbági mo ní àti ìkófánlẹ̀ ìfà ti ń ṣe ọjà ń gbági wọ́n ní bẹ́ẹ̀ ni ṣé ọ̀rọ̀ Oríyọmí wá ni ó ti ń ṣe ní ìsìn ni ẹ̀já sáré wo àfúrásì tọwọ́ bá o. Ṣùgbọ́n níbẹ̀ láàrin èrò náà láti ń gbọ́ táwọn kan ní ọdẹ lélẹ́yìí ọdẹ ó wá sọdẹ láti odidi ilẹ̀ haúsá ó sọdẹ wálẹ̀ kìíní gbádùn gbogbo ẹ̀yin àwọn ọmọ Yorùbá yìí ò gbádùn ó dẹ̀ jẹ́ àtún adélé ṣàó wọn ló tún ti délé ṣàó afurasí lọ́tún lósì ni wọ́n mú o ẹ bá ń tẹ̀sí ẹjẹ́ àwojú eléyìí tán tún mú nílé ṣà. ẹ wò ó ẹni sùúrù náà kíní tó ti bojú yẹn ẹ jẹ́ kó fi kíní yẹn bọ́ àwọn èèyàn ẹ jẹ́ kó fi kíní yẹn bọ́ àwọn èèyàn ẹ jẹ́ kó fi kíní yẹn. ẹni sùúrù ẹ mọ̀ sí ìyá ara dànù. ẹ jẹ́ kó fi ní ẹ̀bójú bó ṣe bojú ẹ̀ tẹ́lẹ̀. ó yá use that ó yá dress normal ó yá kí mi kò fi dùn ẹ̀. ẹni sùúrù tàbí gbogbo kẹlẹ máa fi káàsì kúrúsì tó bá bá nínú ilé ìsìn. ẹ kúrò náà wà ẹ kúrò ẹni kí n evidence ẹ̀yìn dàgbé bójú kọjá ẹni kí n evidence. ẹ wo ohun tá a fi ń ṣeré yìí kì í ṣe nǹkan kékeré o inú wa dùn bí àwọn èèyàn ṣe sọjí ayé wọn ní ìsìn tí wọn kàn sùn lásùnpìyè àsùnpara bó o lè yín ó sì múra báyìí tí ì ṣenú ọdún covid tí ò sí covid ń ta ẹ̀wò bó ṣe múra eléyìí ń jẹ́ kó yé mi wípé ọ̀pọ̀lọpọ̀ wọn tó ń ṣiṣẹ́ láabi yẹn wọ́n ń wá sínú ìgboro òun náà ló dífá fún àwọn tán mú ní ìmẹ̀sí ilé àwọn èèyàn ti ń ṣe intelligence lọ o ẹ̀jẹ̀ àwò trọ́sà ìtàn rí wọ́n ní ó fẹ́ jọ ẹni tí wọ́n rí tó pa tíṣà tán rẹ́ lọ́rùn wọ́n ló fẹ́ ṣòkòtò kan náà wọ̀ mo ló dá yóò dá àwọn èèyàn ti ń ṣe intelligence fúnra wọn. Bẹ́ẹ̀ náà ni ẹ jẹ́ wá dúpẹ́ káyọ̀ ká mọ́ dunnú o ẹ rí ojú àwọn méjèèjì tẹ̀ ń wò lókè yìí àwọn bandits orí TikTok ni wọ́n gbádùn kan mọ́ show off mo ti ẹ̀gbọ́n wọn náà tún máa ń ṣe live show tán máa ń ṣe giveaway lórí TikTok ṣé fọ́nrán rẹ̀ wá yá ẹ̀jẹ̀ nǹkan kọ́ parí eléyìí náà wọ́n ti wá mú wọn báyìí l'Àbújá ọwọ́ ti bá wọn ariwo wá kí ló dé ìbò náà wà lórí TikTok tẹ́ẹ̀rí wọn mú bọ́n ṣe wá mú wọn èmi ò mọ̀ ṣùgbọ́n nígbà tí mo wo àwòrán méjèèjì tó wà nísàlẹ̀ yẹn mo rí kan tó jọ ìkan lókè ẹ̀yin náà bá ń wò dáadáa ẹ jẹ́ wá wo díẹ̀
eléyìí ti pẹ́ o fọ́nrán tá a fẹ́ fi hàn yín ti pẹ́ o ṣùgbọ́n bó ṣe ń ṣe bọ̀lọ̀bọ̀lọ̀ lórí TikTok tó tún ṣe giveaway. Do wickedness of our country now. Leave us alone. Yes. We are just human. Leave us alone. Yes. I beg now, leave us alone. Open your camera. Open your camera. If I open my camera now, una go leave us alone. Yes. Nah lie. Say Allah, una go leave us. Where are from? I don't hear o. Sẹ́yìn náà ti rí ibi tí ayé bàjẹ́ dé apariwo títí kéèyàn sì ní ìfọ̀kànbalẹ̀ lórí TikTok báyìí bandit ni ọ̀hún tí wọ́n fẹ́ jí gbé ìkànnà àwọn potential customer ní bá sọ̀rọ̀ ṣùgbọ́n ẹja wá dọ́dọ̀ ìkan lára àwọn sẹ́nẹ́tọ̀ wọn látọ̀yọ́ níbi tí wọ́n ti já wa sí tá a ti ń gbọ́ bí wọ́n ṣe rìn bí wọ́n ṣe kó wọn lọ lẹ́sẹẹsẹ. For example, in that Esiele and Yawata, they first of all went to Yawata and picked 9 students. From Yawata to Esiele is about 5 to 8 minutes drive. And then they now came to Yawata to pick the remaining students and teachers. One of the teachers was trying to escape through the window. He was shot. Another person, he is not even a teacher. He's just an Okada rider. He was dropping somebody from Yawata in Esiele. And then they thought he was chasing them. He was shot. Because of 50 comments. It's unbelievable. They thought he was chasing them. So now back to the school initiative and in most cases, the schools in the rural area are always about 3-4 classrooms. So they're very remote. It's very remote. Right. It's you saw the video right away. It's a very, very remote area. ṣé ń tẹ́ wá sọ fún wa ní wípé gbogbo àwọn tí ń gbénú àbàtì ń gbénú oko báyìí tó rìmóòtù ju eléyìí lọ nígbà táwọn bàbá wa tí wọ́n sì ń lò sóko ṣé kọ́kọ́ ń bẹ̀ ni ẹ lè sọ wọn. Nàìjíríà ti tóbi jù àti ní ẹ̀bù ṣùgbọ́n nínú àkójọpọ̀ ìròyìn a sì ń gbé bàbá ìpadà bọ̀ wọ́n náà fẹ́ bá gbogbo àwọn aráàlú wípé wọn kì í sọ̀rọ̀ wọ́n sọ̀rọ̀ nípa àwọn tó wá rẹwà yẹlẹ́wà wọ́n ní kì í ṣe bẹ́ẹ̀ yẹn tà tẹ́lẹ̀ ṣàdédé ní ajébúgbàjẹ́ làwọn èèyàn wá náà rẹwà wọ́n ní kò wá fura pé àwọn tó wá ń rẹwà yìí àṣà wọn ni wọ́n wá ń ṣe surveillance. Ó dẹ̀ jẹ́ àkóńbẹ̀ jáyà lọ́dọ̀ arákùnrin níbi tí ó ti ń fohùn lẹ̀ fún gbogbo àwọn àbákàràyà gbogbo àwọn ẹlẹ́yẹ gbogbo àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ó ní kí náà ń fi ọmọ líle wọn ṣe. Ọlọ́run ní mẹ́sẹ̀gì fún wọn Ọlọ́run ní kò ń fún wọn mẹ́sẹ̀gì ẹ̀jẹ̀ àjọgbọ́. Gbogbo ẹ̀yin ayé asmẹ̀ ẹ káàsán ẹ̀yin ẹyẹ ìlèbè ẹ káàsán ẹ kúrọ̀lẹ́ abẹ́kú ìyálẹ̀ta ẹ̀yin àlóra sealord ẹ̀yin gbogbo òṣèbàtì tó bá wù kẹjẹ́ ẹ káàsán ẹ kú dédé ìwòyí ẹ kú ìfọmọnìyàn ṣe ẹ jọ this time around a ní ìdíyín pẹ̀lú ọ̀rọ̀ àwọn bandit gbogbo àwọn ọba àwọn tatẹ kó sínú ilé nísìnyí báyìí ẹ má máa fi lé àwọn pàdé yín kiri torí pé wọ́n gba girlfriend yín àbẹ pé ẹ mọ̀ ní die for hazard ẹ jọ nísìnyí báyìí there is need for these things tẹ́ ti kó sínú ilé nísìnyí báyìí there is need for these things tẹ́ ti kó sínú ilé nísìnyí báyìí ó yẹ kẹ́ lè jáde nísìnyí báyìí kẹ́ lè protect àwọn èèyàn yín kìí ṣe àwọn tó yẹ pé wọn ò ṣe nǹkan kan fún yín kọ́lẹ̀ máa fi mọ́ lé kiri tẹ́ máa pa wọ́n ẹ jọ à ń bẹ̀ yín ni pé kẹ́yìn náà kẹ́ join àwọn ọlọ́dẹ àwọn àmọ̀tẹ́kùn ẹ jọ ẹ join wọn kẹ́ bá wọn ṣe di ní kílù tùbà kó túṣẹ́ mi ò rí jù yẹn lọ. So mọ́tò ilé ìlarí ń sìn yìí o àti interrogate driver yẹn ó ní òun gbé àwọn pípù yẹn láti Abẹ́òkúta ni pé bóògùn ló lọ́jà wọn sí Fúlàní láwọn tó wà ní mọ́tò yẹn gbogbo wọn Fúlàní ní gbogbo wọn o so àti dá mọ́tò yẹn dúró ní náírà tẹ́lẹ̀ báyìí so àti ń wo ẹ bá kọ́ńtàtì nọ́mbà àwọn tó bá wà ní ìjáàjì bí abíkiri yẹn tó bá wà investigate àwọn pípù yìí abẹ́wọn bí tó lọ já àwọn pípù yẹn sí ní bóògùn ojú lálákàn fi ń ṣọ́rí o àwọn lè pa gbogbo wọn tó bá pa àwọn náà máa pa wọn o ẹ jẹ́ ká gbàgbé o ẹ bá wá solution sí o mọ́tò yẹn wà náírà tẹ́lẹ̀ báyìí nsìn adé adúró sí ìbáyìí nsìn ẹni kan ètè máa bọ̀ mo ti pé àwọn tí mo lè pè ní station yẹn mi ò rí ìṣú wọn o so tí information bá ti dọ́dọ̀ yín ẹ jẹ́ ká ètè mọ́ nsìn yìí o. sọ̀rọ̀ láti Ọ̀yọ́ state wípé àwọn mùsùlùmí kan náà fẹ́ ṣe kẹsẹ̀ rí àkáǹsù ẹ wá lẹ́ẹ̀kọ́ lọ́gbọ́ pọ̀ bí yàrá yàrá ẹ̀yin brothers ẹ sọ pé orí ti burú ẹ máa lọ sílé òkú látà ayé àti tẹ́ ẹ bá ti ń bọ òrìṣà yín tẹ́ ẹ máa sọ̀rọ̀ yín bẹ̀ ọ̀rọ̀ agboolé yín lẹ̀ sọ tẹ́ ẹ bá jáde wá bá wa á nà yín. Èmi gẹ́gẹ́ bí ìmáàmù ní ìsìn táwọn jọ̀mọ́ mi bá wá sunkún bá mi wípé ó dá ìyá nǹkan báyìí ń jẹ àwọn kí n wá dìde láti béèrè fún nǹkan yẹn lọ́dọ̀ ìjọba kí ìjọba máa wá sọ fún mi pé Nigeria is a secular state so gbogbo ẹ̀yàn ẹ má gbẹ̀dẹ́bí ẹ má gbẹ̀dẹ́bí kò lọ sọ́là bíà. Tẹ bá fẹ́ paná ogun àfi ká padà sí lórí
ká lé ẹ̀mí àlọrin Fúlàní ká lè padà sí Sókótó. ẹ wo fọ́nrán ìpọ̀jù bẹ́ẹ̀ lọ o mo kàn ní lo mẹ́ta ni kí n wá fi lè dé ládé gbogbo fọ́nrán àwọn olórí ẹ̀sìn tá a wá lò tẹ̀léra wọn yìí kì í ṣe fọ́nrán tán ṣẹ̀ ṣe o ìmí oṣù kan sẹ́yìn ìmí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn ìmí ọdún bíi méjì àbẹ́yọ kan sẹ́yìn ní ti bàbá tẹ̀ ń wò yìí ṣùgbọ́n tá a fẹ́ fàyọ náà ni wípé ọ̀rọ̀ tí bàbá yìí fi dé ládé ni wípé bẹ́ẹ̀ bá fẹ́ tán ìṣòro gbogbo ogun ọ̀tẹ̀ àwọn agbésùmọ̀mí ẹ padà sí ọ̀dọ̀ àwọn onímọ̀nà fìkẹ́ àárín wọn ẹ padà sí ọ̀dọ̀ àwọn olórí ẹ̀sìn wọn ibẹ̀ lẹ́ẹ̀ padà sí ibẹ̀ ní náà ti rú wa ibẹ̀ ní náà ti jó wa ẹ mọ̀ wòra yín ràn kò sí gbogbo ń tẹ́ ẹ lè ṣe sí ọ̀rọ̀ yìí tẹ́ ẹ bá ti kọ́kọ́ wá ń tó fà á kí ni source of the problem ẹ lè rojú tu rẹ̀ o wọ́n ti ń sọ tipẹ́ o mo ti sọ mo ní ọ̀tọ̀ ní àwọn bandit inú ilé tààrin ìgboro ọ̀tọ̀ ní ti àwọn ti ìta o ẹ sì gbọ́ àjọgbọ́ clearly ni tó lórí kinní tí ń sọ kò tí ẹ fi gbogbo ẹnu sọ̀rọ̀ àwọn èèyàn níṣẹ́ wa lọ ń ṣe permutation ṣe calculation wípé wọ́n láwọn fẹ́ consensus nínú òfin Ọ̀yọ́ wọ́n sì ti pẹ́ tán ti ń wá Ọ̀yọ́ kí ni òfin wo la mọ̀ wọ́n mọ́ tán bá láwọn fẹ́ consensus nínú òfin wọ́n fẹ́nu sọ wọ́n fi gbogbo ẹnu sọ pé sàríà ni àwọn fẹ́ o ṣùgbọ́n wọ́n ń fẹ́ consensus nínú òfin wo ni àwọn wèrè tán pààyàn tán pé Allahu Akbar tán fi ń bẹ́rí èèyàn òfin wo la mọ̀ wọ́n mọ́ sàríà bíi ẹ sì mọ̀ pa ń pariwo pé no sàríà no sàríà no sàríà kò pẹ́ yìí náà ni eléyìí tá a play látọ̀dọ̀ Ajá Olúwo tó sọ wípé gbogbo ẹni tó bá dí àwọn lọ́nà àwọn ó ṣe wọ́n bọ́sẹ̀ ṣe é sojú àwọn ó ná wọn àmọ́ tán fẹ́ fi nà wọ́n sára ẹgbà náà láti ń rí òun náà ló tún dífá fún eléyìí tó ní wàhálà ó wà kò ní sálàáfíà sí tán bá wá sọ wípé ẹ̀sìn yẹn ìṣẹ̀sìn àlàáfíà Ọlọ́run ló la ní àmọ̀ wọn àwọn àmọ̀ identity àwọn alálàáfíà wọ́n fẹ́ bẹ̀sìn jẹ́ mọ́ yín lórí èyàn alálàáfíà wọ́n fẹ́ ba ẹ̀sìn jẹ́ mọ́ yín lórí ẹ̀ tètè dìde ẹnu ń kùn wọ́n wọn ò fẹ́ kó yín pọ̀ wọn ò fẹ́ lẹ́nu ń kùn yín ẹnu ń kùn wọ́n ẹ yọ wọ́n jáde bí ìjìgá ó dà n ò ní sọ jù bá ń láwà mọ́ wò bóyá wọ́n rí concession gbà lọ́yọ̀ọ́lé o my God at last gbogbo ń tà ń sọ ń pa rẹ̀ ó dá ó tó gé ọmọ lẹ́fì lórí ọ̀rọ̀ insecurity ẹjẹ́ wá bọ́ọ̀dì sẹ́kọ̀ọ́ níbi tá a ti rí tí wọ́n ti bẹ̀rẹ̀ sí kó àwọn bámbíálà síráàbò gbogbo àwọn tó wá kó lọ́mọdé lágbà lóbìnrin lọ́kùnrin ẹ̀ lè rí ọmọ Yorùbá láàrin wọn kò sọmọ Ìgbò gan láàrin wọn ẹni Ìgbò náà ti wá ìran àlùmọ̀jẹ́rì náà ní wọ́n ti ẹ̀gbọ́n wọn ní wọ́n ti ń pa láriwo wípé wọ́n ń fìyà já àwọn rí bí wọ́n ṣe ń kó àwọn èèyàn àwọn tí ń da ẹran nínú igbó àwọn tó tún rọra ń tọrọ owó tán mánéjì ara wọn ń gbòòrò lẹ́kọ̀ọ́ wọn láwọn ará Èkó tún ti ń kó wọn wọ́n ní Seyi Makinde náà tún dá wọn lọ́kadà dúró tó sì mọ̀ wípé àwọn èèyàn àwọn ní sọ̀kadà jùmọ̀ ní kò ní í yẹ yín lẹ́yìn pé kò wà ní yẹ yín yóò tún wá yẹ ẹ̀ lẹ̀ yóò yẹ gẹ̀rẹ̀ yẹ ẹ̀ lẹ̀ fún yín. olówó olúwa ń bẹ. Jẹ́ kí uniform mú uniform. Abẹ́ comot yo. Hey, Green Maria. They no want see una for this road at all. Go like this. Yeah. At your office now. What they do now? Open.
ó lè jẹ́ kó ń bẹ́ òde òbí ọ̀rá ètè kò ń ṣiṣẹ́ ẹja wáyà ìlú Èkó náà làwọn ẹja yà lọ́dọ̀ Pẹ́lá níbi tá a ti kófìrí òun àti girlfriend díẹ̀ wọ́n ti toast fúnra wọn o ṣé toast náà wọ́n pè wọ́n ti propose bẹ́ẹ̀ náà sì propose fẹ́lẹ́ àánú Mariam Cipriano nìkan ló propose fún mi èmi mo propose fẹ́lẹ́ à Oyinkanṣọ́lá èmi ni màá propose fún Oyinkanṣọ́lá o lọ́rọ̀ kan wọ́n ṣáàjọ ń jáde wọ́n ń ṣe wọléwọ̀de wọ́n ń tọ́tọ́rí ara wọn mo ní ẹ pè fúnra yín ẹ bára yín kalẹ̀ o ẹ̀yà àmọ́jọ wedding àwọn ní táwọn náà ń ronú ṣùgbọ́n ṣàdédé la bá rí fúnra àwọn kan àmọ́ bóyá òótọ́ ni bóyá wọ́n fi ń ṣeré ni wọ́n bá ní àwọn ò mú Pẹ́lá náà bá daṣọ bójú bíi tàwọn bandits wọ́n ní bandits làwọn a rí nǹkan náà bí ẹnu ìbọn báyìí ti ń ṣò àwọn èèyàn lérè ní ká mọ́ dà sí mo ní eré burúkú lélẹ́yìí ẹ bá ń tẹ̀sí ẹ̀jẹ̀ àwò. bandit Pẹ́lá compassion bá Pẹ́lá ni wúruwúru ni Pẹ́lá we dey come for you we don enter Lagos Pẹ́lá see am na bush we dey like this now we don enter Lagos see our house for here Pẹ́lá we don enter Lagos compassion ni more keche ni Pẹ́lá all the money wey Sami Dubai don give you for TikTok you go come give us our own share but Pẹ́lá if you come carry you ni Pẹ́lá you go explain tire you go pay $1 billion ransom. ẹ wo ṣé tíjọba bá tún gbé àwọn eléyìí ní ìsìn ṣé ẹ ní mọ bújọba ṣé Sowore ó tún lóye yóò rè gbèjà wọn wípé wọ́n ń ṣe é ni wọ́n ń ṣàwàdà ṣé ẹ máa fi mọdákú ṣe é lórí gbogbo wàhálà tó tún wá jẹ́ time tó wà sensitive yìí làwọn èèyàn wà sensitive. Ó dà arírú wọn náà láàrin àwọn olórí o ṣùgbọ́n ọ̀rọ̀ Sowore tí mo mú mọ́nu ní ìsìn àmúbà ń gbé bọ́ o fúnra rẹ̀ mi sọ fún yín pé ó ń jọ bẹ́ẹ̀ ni pé ìkùnsínú wà láàrin òun àti lọ́ọ̀yà rẹ̀ Dáńkó ara wa ní ìjìnlẹ̀ pampam tá a gbé wá lánàá ó ti di lọ́ọ̀yà very dark man kò yọjú lẹ́nìí nílé ẹjọ́ Sowore ló dá defend ara rẹ̀ wọ́n ti sún ẹjọ́ sí on the 15 June ṣùgbọ́n Sowore ní òun ò nídìí èèyàn kankan òun lè dá defend ara òun ibẹ̀ náà ló tún ti ganu sí Mike ẹjẹ́ àkọ́kọ́ wo ti ilé ẹjọ́ náà lẹ́yìn tá a bá wá dé tá a bá padà sínú àkójọpọ̀ ròyìn ibi tó ti sọ púpọ̀ wọn àti Sunday Igboho ti sọ̀rọ̀ Sunday Igboho pé òun ò bá Sunday Igboho níjà n tó kàn sọ lọ́jọ́ sí yẹn MC tó dẹ̀ ti wá ní òun láyà kẹ́bọ jẹ ẹjẹ́ kan fún láyè mò ń bò báyìí mọ̀ ní ó dà mọ̀ wọ̀rí ẹjẹ́ àkọ́kọ́ gbọ́ ibi tó ti defend ara rẹ̀ nílé ẹjọ́. We have complained to the court that our lawyers were mistreated by the judge and applied administratively to the CJ, the Chief Judge of the Federal High Court, to transfer the case file, but they refused. And my lawyer became very afraid that he can no longer represent me in this case and decided not to come. And some of them came earlier, but I had to leave. So I opted to represent myself in the case, and I've asked the judge, as you heard in court, I moved the motion for the judge to recuse himself so that we can have confidence in the judiciary once again, particularly regarding this case. And he has graciously allowed the motion to go ahead. The learned Sikh, who was representing the federal government, also objected to the motion, but he could not discharge the motion. So the judge is going to rule on June 15 this month on my motion for him to recuse himself. If he decides not to recuse himself, we'll continue the trial. But it's going to be a very interesting trial, yes. ó lè lẹ́gbọ́n yẹn o lọ́ọ̀yà rẹ̀ lóhùn ò ṣe mọ́ o àwọn èèyàn ní àbóyá lọ́ọ̀yà ti rí wípé ẹjọ́ kò sí bó ṣe lè jàre mo ní Sowore mọ̀ lágídí bẹ́ẹ̀ náà ló náà gáhùn sókè ó ní Tinubu ló wà ń díẹ̀ ó nítorí wípé ó ti mọ̀ pé òun wà lára àwọn opposition tó máa kojú ẹ̀ nínú ìdìbò 2027 wọn wà fẹ́ kórúkọ òun wà lórí bálọ́ọ̀tì mo ní ìwọ náà ń fa trọ́bù torúkọ rẹ̀ òfin ní wà lórí bálọ́ọ̀tì àáríran wò Sowore já pàdé nínú abala ń bára ẹ̀ ń tó sọ lórí ọ̀rọ̀ Sunday Igboho wá fẹ́ gbọ́ clearly earpiece mo fi earpiece ṣètì ńgbà tó ń sọ̀rọ̀ àjọ gbọ́ ní ẹ̀yin olólùfẹ́ wẹjá tẹ̀ iwájú àròjọ mùsùlùkùn àtò bọ́dì nínú abala lérèfé nísìn. ọ̀rẹ́ o mo fẹ́ fi eléyìí dá mi tútù wájú ká lè tẹ̀lẹ̀ tútù mo fẹ́ kẹ́ ẹ bá ń wo Ọ̀gbẹ́ni Àsàrídòkúbọ̀ dáadáa plate number rẹ̀ gan kì í ṣe plate number ti Nàìjíríà o customize ni àti gbogbo bílẹ̀ rẹ̀ ṣe rírí gidi mi ò mọṣẹ́ tí ń ṣe gbogbo alamọ̀ bí ẹni mowó bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn olùṣọ́ rẹ̀ lọ́tún lósì gbogbo bí wọ́n ṣe ń ṣe manicure àbí pedicure fún gbogbo bí wọ́n ṣe ń rábàbà níwájú rẹ̀ bẹ́ẹ̀ náà ni àwọn tí wọ́n ń sọ náà fọn sàìrìndè ìwọ Ọlọ́run náà ọmọ Yorùbá kan sì ń takú Sunday Igboho tó fẹ́ rè é forí lakú fún wa tó fẹ́ rè eléyìí ẹ wo bí tó jókòó sí ìjàngbọ̀n ló ṣe dé di ọlá rẹ̀ o
ìjẹ̀gbọ̀n ló ṣe débí yìí, ọmọ líle ló náà ṣùgbọ́n àwọn èèyàn wọn ń bẹ̀ wọ́n pọ́nlé ló ṣe rí ayọ̀yọ̀ láàrin wọn. Kí ló wáá ṣe ti Sunday Igboho tẹ́ ẹ̀ jẹ́ kó náà rí mú mi kó ra ayọ̀yọ̀? Ìdí tí mo ṣe ń sọ̀rọ̀ ilẹ̀ báyìí nítorí pé nínú àkójọpọ̀ ìròyìn lónìí èèyàn kan ó gbẹnu sí máìkì ó sẹnu gọ́ngọ́ ó ní ẹ má bínú pé mo lo language yẹn ṣùgbọ́n bó ṣe rí náà ń òbu. Àyá ní ọ̀gá mi ṣe múfì là ń wò ni ológa àwọn eléyìí wọ́n sọ community wọn o, àpò wọn náà ń sọ pẹ̀lú gbogbo ìyàmọ́ra ogun tán di yìí ohun tí mò ń bá bọ̀ ẹ̀ ń bá lọ ló bá kú náà ni agbẹnusọ Àtìkù ló ganu sí máìkì ló wá ń pe DSS sí Sunday Igboho pé ẹ wá mú ni ẹ mú ni ìwọ náà ń bọ̀ wá mú wọléwọlé ń bọ̀ wá mú wọ́n ń bọ̀ wá mú ọ mọ nǹkan kan kí nìdí tí ṣe ń sọ̀sọ́kúsọ àwọn èèyàn ní òrógolo ni ó wá ń wá ẹni tí ó fi lògo tán fi gbóhùn rẹ̀ mo ní tá ń dàmọ́ tá ń mòkòló rẹ̀ lọ́yọ̀ọ́ ó dẹ̀ jáde náà àkójọpọ̀ ròyìn gbogbo fọ́nrán tí mo fi tẹ́lẹ̀ yìí ẹ mọ̀ bá ń fi sí ìrántí bá a bá ti ń sọ̀rọ̀ bàbá Sunday Igboho àti ru ẹkùn ẹ mọ̀ bá ń regurgitate gbogbo eléyìí yóò yíya ó dá àní rí ju àìlọ́nà Abala lérèfé ní pápápá àyà sún wa síwájú sún láyé gbà ẹ mọ̀ bá tẹ̀ sí àwọn olólùfẹ́ yín kó lọ fà á. Ẹgbẹ́ mi ẹ wá sí bó ti ń fẹ́ lẹ́lẹ́ ogun Jésù fẹ́rẹ̀ dènà afẹ́rẹ́ ṣẹ́gun òyà dòdìmú odi èmi fẹ́rẹ̀ débẹ̀ ní Jésù yìí wọ́n dáhùn padà sọ̀rùn pé àwa yóò dìmú fún àǹfààní àwa mùsùlùmí oníṣẹ̀ṣe tí ò mọrin wọ́n pè bí ìgbà tá a bá ń ka ìwé orin wọ́n ní wo ọ̀pọ̀ ogun tí ń bọ̀ wo ọ̀pọ̀ ogun tí ń bọ̀ wá èṣù ń kó wọn bọ̀ ara ń táwọn oníṣẹ̀ṣe ń bínú sí rẹ o Sátánì ń kó wọn bọ̀ àwọn alágbára ń ṣubú àwọn alágbára ń ṣubú afẹ́dàmú tán òyà ẹ̀dòdìmú ẹ̀dúró gírí dòdìmú èmi fẹ́rẹ̀ débẹ̀ ní Jésù wí rádà ń padà sọ̀rùn pé àwa yóò dìmú níbi tí mò ń lọ wo àsíá Jésù tí ń fẹ́ gbọ́ ohùn ìpè kí ló sọ a ó ṣẹ́gun gbogbo ọ̀tá ní orúkọ rẹ̀ ó yá dòdìmú èmi fẹ́rẹ̀ débẹ̀ ní Jésù yìí wọ́n dáhùn padà sọ̀rùn pé àwa yóò dìmú last verse ẹ má bínú ogun gbóná gírígírí ìrànwọ́ wa ń bọ̀ balógun wa ń bọ̀ wá tètè ẹgbẹ́ tújú ká dòdìmú èmi fẹ́rẹ̀ débẹ̀ ní Jésù wí wọ́n dáhùn padà sọ̀rùn pé àwa yóò dìmú àwa ìkọrin tí ò nítumọ̀ àìkọrin tí ò ní mẹ́sẹ̀gì ni a ń fi orin ìpè àkíyèsí wa sí ẹgbàgbé wípé inú hymns orin kìrìsìtẹ́nì láti kọ́ ṣùgbọ́n ó ní ta fẹ́ fàjáde wípé ká mọ̀ wo àsíá kí là ń wò wọ́n ní adòdìmú sà ń dòdìmú wọ́n ní ogun gbóná girigiri sí ògbóná wọ́n ń kógun bọ̀ wọ́n ń kó bọ̀ wá Boko Haram àwọn balógun pàṣíà àkóyì agbésùmọ̀mí iswapu lakurawa banditi agbénipa olóṣèlú ẹ mọ́ ìrántí wọn dárúkọ banditi nǹkan wà nù igbó nǹkan wà nù ilé àwọn tí inú ilé tó ń gbàbọ̀dé fún wọn tó ń pariwo lé Sunday Igboho lórí tó wá ń fi ń pariwo lé Sunday Igboho lórí wípé wá dárúkọ wọn níbo ló mọ̀ wọn ni ta ni ò mọ̀ wọn ta ni ò mọ̀ yín àtàgbódegbà wọn àtàpọ́lọ́gìsì wọn àtàwọn oníṣàrí àsọnù àtàwọn oníwàásí ìsọnù gbogbo wọn kóra wọn jọpọ̀ òun ló di wàhálà máa lọ́wọ́ yìí
lè yọ wá sí ìsọnù kúrò lọ́rọ̀ nínú ogun Boko Haram ẹ mọ́ try láti yọ o bẹ́ẹ̀ ni ẹ mọ́ try láti yọ sẹ́ẹ̀ rí umbilical cord kan náà ló so wọ́n pọ̀ mọ̀ pé bí olóyún bá lóyún sínú abiyamọ tó gbọ́mọ bó jẹ́yọ kan ìṣèbejì ìṣèbẹ́ta ìṣèbẹ́rin umbilical cord ló so gbogbo wọn pọ̀ mọ́mọ́mọ́ wọn ibẹ̀ náà ti ń jẹun ibẹ̀ náà ń gbà mí wọ́n fẹ́ tọ̀ wọ́n fẹ́ ṣe bọ̀ tán fi jáde tán fi separate ara wọn kúrò ní umbilical cord yẹn kẹwàá wo lóyún ẹwọ umbilical cord tó sopọ̀ mọ́ ọmọ rẹ̀ tó umbilical cord ò bá sì sí bó lọ́mọ ṣe fẹ́ survive nínú oyún so nítorí umbilical cord ní wáàsí ìsọnù wáàsí ọ̀ràn torí àtọ̀ dé sọ́ọ̀sì origin ibi tí gbogbo ogun yìí ti wá jihadism ni origin ibi tó ti wá ogun ẹ̀sìn ní tá à ń pariwo lé lórí àbọ̀ òní ilé nìjẹ́ ní abẹ́lọ́wẹ́ o mo kí yín káàbọ̀ o àní waste time ara wa ṣùgbọ́n agbára wa yànjú ó pẹ́ láti gbára wa yànjú àti ìròyìn lásán ká agbára wa yànjú lónìí torí ọ̀rọ̀ ti dojú ẹ̀ a sì dúpẹ́ lọ́wọ́ bàbá wa brother wa Kwam1 tán náà ganu sí máìkì tán bá wa rántí gbóhùn sókè yàtọ̀ sí pé wọ́n kí Sunday Igboho wọn pọ́n wọn lé wọ́n sọ̀rọ̀ nípa ìró ẹkùn tèmi rí ni ẹjọ́ ẹ jẹ́ ká mọ̀ rí ní tó dáa nínú gbogbo tí ń ṣẹlẹ̀ yìí ẹ mọ̀ jà mọ̀ wá excuse ara wa mo rí tán kan náà tó ń jà lórí ọ̀rọ̀ ìró ẹkùn ní ẹkùn ní awọ ẹkùn ní Ọlọ́run ó ṣàánú wa ẹ jẹ́ ká wa concentrate ẹ jẹ́ ká mójú tó bá wọ anybody ó lè dọ̀la kéèmì náà ni mo fẹ́ dá ojú ẹkùn lẹ̀ àbí ìyín ẹkùn ní kí n mú irùngbọ̀n ẹkùn lẹ́yìn mú irun abẹ́ ẹkùn mo mọ̀ pé ní tí Cypriano sọnù irun abẹ́ ẹkùn ni ẹkùn mọ̀ sọ̀ntọ̀ fẹ́ sọ̀rọ̀ irọ́ ẹlẹ́yà mi mọ̀ bọ̀ ní ti pẹ́kípẹ́kí ó dá ibà ròyìn náà ní ibà bí wọ́n débà ibà yànnàná ibà Sanawole ibà àwàdà díẹ̀ ibà kẹríkẹrí díẹ̀ ibà àfihàn pa wẹ̀dẹ́ alẹ́ àsìwẹ̀dẹ̀wẹ̀dẹ́ ní tó ṣẹlẹ̀ ní òjò àríwẹ̀dẹ́ palẹ́ níjọ́ mẹ́ta yìí ó ń torí ó sọ̀rọ̀ wẹ̀dẹ́ wọ́n bá kó àwọn ọmọ yẹn padà á bẹ̀rẹ̀ wẹ̀dẹ́ wa lórí àwọn olórí yín ṣùgbọ́n wọ́n lọ́wọ́ ń bẹ̀ ọ̀rọ̀ Fáyọ̀sé ò ṣe é kó dànù mo wá wo gbogbo ohun tí Akérédolú olóògbé Akérédolú yọmọ wẹ̀yìn wò báyìí yọmọ gé kàbámọ̀ jẹ lórí àwọn olórí Nàìjíríà ni n tán fojú ẹ̀rí ara àjẹ́ndà Fúlàní níbo mú kíra mi dé ẹ ṣáàjà fòtílé ẹ bá yan kó yanjú ibà kéde fóòdù ànísàn fún Yorùbá nìsàn káfà ẹ mọ́ bínú wọn pé ẹ mọ́ láàkì kí n kíra mi délẹ̀délẹ̀ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹja kí Ọlọ́run ẹ ṣé o kábíyèsí ẹ ṣé o àtẹ̀rẹ̀ kárí ayé ọ̀pá kan dákan sí òjì kan lò kan pa abiyamọ bọ̀jà gbọ́rọ̀ ọba tó pe wéwé kú ọba tó pe gbègbè rọrùn ọwọ́ iná ní kẹ̀kẹ́ rẹ o ọba mi ọ̀rọ̀ gbọ́n ọ̀rọ̀ Ọlọ́run tó dáyé àtọ̀run ó ní kọ́kọ́rọ́ gbogbo ẹ̀ lọ́wọ́ bá wù yóò sí ó ní sí ojúmọ́ tá à ń rí ìtílẹ̀ fi mọ́ Ọlọ́run ní sí ṣáájú wá jí ni ní jíwa pẹ́pẹ́pẹ́ kí ìsàlámù ẹ lọ bí àlámù sẹ́gbẹ̀ẹ́ òkú tàbí kẹ́ gbé lọ mọ́ṣúárì kẹ́ wá rò wípé wọ́n jì sílẹ̀ àlàyé wọn bá tá a lè kín ẹjọ́ ẹ bá wa enlarge ẹ bá amplify ẹ ó dá mú kí gbogbo ẹ̀yin tójú àlọ́ náà wọ ẹ̀yin mọ̀mọ́ wa ẹ̀yin bàbá wa ẹ̀yin tẹ̀ ń ṣe atọ́ náà wa ẹ̀yin olùbáwí wa alólùbáwí ń bì ẹ̀yin agbọ̀rọ̀dún wa torí ẹ̀yìn tí ẹ̀ fààyè rẹ̀ lẹ̀ kan tàbùkù mímí náà sì nígbà kan tàbùkù yín àjọmọ́ gbàmígbà òjò kí n gbọ̀ngbẹ́ ẹ̀rùn ni lórí ìkànnì à ń fìwà wéwà à ń fọwọ́ wẹwọ́ kọ́wọ́ lè mọ́ ni ọmọdé gbọ́n àgbàgbọ́n láì dálẹ̀ ìfẹ́ ilé aláyọ̀ kò ní bàjẹ́ ìbànújẹ́ ò ní dàpọ̀ màá yọ ọwà ìkorò bó ṣe kéré níwọ̀n tó kódà kó kéré wọ̀n kò ní dàpọ̀ màá yọ ọwà. alákọ̀ọ́kọ́ náà àkórí ìròyìn tòní gbogbo eléyìí tá a bá pàdé inú abala lérèfé ayọjú lójú fèrèsé ni ó ti wá dàfẹ́ èyí tí egun fi sọ o ẹ jẹ́ àlọ́ tààràtààrà sórí ìròyìn arákùnrin láti àkàtà Àtìkù ló ti wá ló náà fẹ́ ganu sí máìkì ó ti pẹ́ tóun ò ti rógolo ó ti pẹ́ àwọn èèyàn ò dúró òun mọ́ bóun bá sọ̀rọ̀ wọn ìdásó mọ́ ọ̀rọ̀ òun ò tàlé tí gbogbo aráyé jẹ́ kóun wá dá ọgbọ́n kóun lọ ọ̀rọ̀ Sunday Igboho mọ́ káwọn èèyàn lè fi rohùn pé òun náà wà ń bí agbẹnusọ ṣé fọ́mà agbẹnusọ ní àbọ̀ òun ló sì ń ṣagbẹnusọ lọ ibẹ̀ àbí kí náà ń pokọ́ rẹ̀ agbẹnusọ Àtìkù wọn ò fẹ́ mọ̀ bóyá àtàtijọ́ ni àbí ó sì ń rè ní lọ́wọ́ kò sárógolo mọ́ ó wá fẹ́ fi Sunday Igboho fẹ́ fi lahùn Sunday Igboho sọ lánàá nígbà táwọn àjọ NANS nígbà tí àwọn ẹgbẹ́ student ẹgbẹ́ NANS tí wọ́n lọ kí sílé olóhùn máa dárúkọ o olóṣèlú ló wà ń di tá ní òmò yìí tẹ́lẹ̀ ibà ń pariwo léjọba náà lórí expect kéèyàn wà ní security mọ̀ pé ń fojú ìbílẹ̀ nìkan wo Sunday Igboho mọ̀ nǹkan kan bẹ́ẹ̀ yàn bá súnmọ́ mọ́sálásí yóò mọ̀ gbóhùn Allahu Akbar ó súnmọ́kè òkè ló wà kì í ṣẹlẹ̀
intelligence gangan bàbá intelligence ọwọ́ local ló wà. Ẹ mọ nǹkan kan ẹ rò pé ó kàn dá iléeṣẹ́ security kan lẹ̀ yóò wà mọ́ dá ṣe pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àjọ homeland DSS bàbá wa Adéọlá yóò yẹ ọmọ Yorùbá ló wà ń bẹ̀. Wọ́n fojú wa gbolẹ̀ nígbà ayé Buhari ẹ̀san ní ké lórí wọn ní gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yìí o ṣùgbọ́n ààrẹ olódòdó ẹjọ́ abẹ́yìn ni o gbogbo ọ̀nà tẹ́ bá lè gbà à ń rọ́wọ́ yín o ẹ̀ ń finá mọ́ wọn láti Lake Chad láti Borno ṣùgbọ́n ẹ jọ̀ọ́ ẹ gbà tààràtààrà ẹ gbà pátápátá ẹ mọ́ yọ̀ọ́sẹ̀ ẹ gbà fún USA náà sọ̀rọ̀ lánàá ó ń dàbí ká ní lákòrí ìròyìn lónìí o à ń ka gbogbo ẹ̀já ara wọn ni ó ń ka lára ọmọlédè inú àkójọpọ̀ ìròyìn kí n gbàgbé o mò ń jíjà o USA náà sọ̀rọ̀ lánàá wọn láwọn ò tí ì ṣe tán táwọn fẹ́ kásá àwọn inú ó tún bí àwọn wèrè sí àwọn ò ṣe tán táwọn fẹ́ kásá àwọn kò ń bí ìbá ṣe wípé iṣu ẹni ló tọwọ́ ẹni bepo lórí ọ̀rọ̀ àwọn tó ń jí gbé lọ yìí iṣu ẹni ni ṣùgbọ́n ẹ jọ̀ọ́ ẹ nílò USA báyìí gbogbo ọ̀nà tẹ́ bá lè gbà pátápátá porogodo gbogbo ń tẹ́ bá lè wọ́n lẹ̀ gbogbo ń tẹ́ bá lè fún sí ẹ lára kí wọ́n ti ẹ̀ kọ́kọ́ sùn bí ẹ̀ta à ń bọ̀ Ọlọ́run fún aṣọ ọba ọdún náà àkójọpọ̀ ròyìn mò ń jíjà lọ́wọ́. Ẹlẹ́kejì bẹ́ẹ̀ ẹja sáré yà lọ́dọ̀ bàbá Fẹ́mi Fálànà ó gbọ́ta àti gbúrò wọn mò ń gbọ́ wọn ní náà ń ṣe kùrùkẹrẹ underground wípé àwọn ò ní mọ́wọ́ mójú mẹ́nu kúrò lọ́rọ̀ NNPC gbogbo owó tán náà fi refurbish rehabilitate NNPC lọ́jọ́ sí àwọn fẹ́ mọbi tán ná sí wọn nítorí ẹ̀ láṣẹ gbúrò àwọn ṣùgbọ́n àwọn ti ga òun sókè báyìí àwọn náà fẹ́ dá sí ọ̀rọ̀ insecurity torí kò sí bọ́n ṣe lè wá owó tó sọnù tó tán ṣe lè fẹ́ mólè tó táwọn ò bá mójú tó ètò ààbò táwọn náà ò bá fẹnu sí gẹ́gẹ́ bí àgbà lórílẹ̀ wọ́n ní kò ní dáa wọ́n ní how to end kidnapping payment of ransom in Nigeria bàbá Fẹ́mi Fálànà náà fẹ́ kọ́ àwọn ní yọ yẹn kò ní yẹ ẹlẹ̀ bẹ́ẹ̀ ni bàbá kò ń bẹ̀ tán àwọn ẹgbẹ́ Yorùbá káàkiri àgbáyé pàápàá jùlọ ẹgbẹ́ tí mò ń gbóhùn wọn tó láòdù yìí wọ́n ní ẹgbẹ́ ọmọ Yorùbá wọ́n ní wọ́n tẹnu àbùkù wọ́n wọ́ wọn lẹ̀ wọ́n tẹ̀ sí wọn lójú wọ́n fojú wọn gbolẹ̀ gómìnà ilẹ̀ Yorùbá wọ́n kóra wọn jọ wọ́n kẹ́sẹ̀ lẹ́sẹ̀ wọ́n ní ẹ ṣe nǹkan kan bí gbogbo yín bá dá security vote yín jọ bí àjọ tẹ́ gbé ìgbésẹ̀ tí ìṣepẹ́ wà divided èèyàn kan ń ṣàmọ̀tẹ́kùn èèyàn kan ń ṣe neighborhood security tí gbogbo yín jọ fẹ́ kódà kò jẹ́ pé different aṣọ lẹ̀ wọ̀ tó jẹ́ pé orúkọ míì different orúkọ lẹ́jọ́ ń pè ó yẹ ká rí synergy báà mi òkè láàdé dọ̀tun ṣé báyìí bọ́n ṣe ń pè náà ó yẹ ká rí synergy tá a fi mọ̀ wípé ẹ̀ ń ṣiṣẹ́ tọkíní èèyàn kan wà mọ́ gbàbọ̀dé èèyàn kan ń bá Fúlàní ṣiṣẹ́ àtòkèwá náà ti fóònù láṣẹ ọwọ́ òun kákò síbẹ̀ náà wọ́n sì ń sọ̀rọ̀ local government autonomy fọ́nrán rẹ̀ wà níbi tó ti sọ wípé ò gbà ọba ìpé méjì láàfin ní gbogbo káàkiri ń gbọ́ lẹ́nu Seyi Makinde báyìí mò ń wò Sunday Igboho wá fẹ̀sùn kàn pé ṣé irọ́ ni mo fẹ́ wo oko gbà láàyè jurisdiction yìí níbí lóòótọ́ ó kàn dàbí federal government and state government ni ó kàn dàbí federal road and state road oníkálukú ní jurisdiction rẹ̀ kódà kí federal road gbanú state road kọjá lè rí state kò débẹ̀ kó rí mọ́ sí títí federal tán bá ṣe wọ́n gba owó ẹ̀ padà pẹ̀lú ìmọ̀ àjọmọ̀ federal sì ni ó jẹ́ ẹ̀ so tí Sunday Igboho bá ní òun ò béèrè owó lọ́wọ́ yìí ẹ kàn fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú òun kẹjẹ kan jọ jàjà yìí ó á lò mọ àwọn tí wọ́n ń frustrate effort ẹ wá ní kó dàpọ̀ wọn ẹ ń ṣí ẹ̀yìn tàtíkù ẹ ń ṣí ìgbésẹ̀ wo làtíkù yín gbé nígbà tó wà lórí oyè lẹ́yìn tí ò sí lórí oyè náà kọ́ ìgbésẹ̀ wo ló gbé àwọn bọ́ àfàgùn ọ̀bàràjídé ò ti tọ́jú náà fẹ́ dá sí tá ti ń sọ lọ́wọ́ lóní politics tún ti ké pé à mo ní kí lẹ́yìn tún fẹ́ sọ wọ́n náà fẹ́ tú àṣírí ìdààmú gómìnà oníjó mo lára àti lẹ́tà àwọn oníṣàmọ̀ wípé wọ́n ń bọ̀ wá ṣe kinní ní 2026 kan náà fẹ́ ṣe ètò ìdìbò tí wọ́n ní kì í mọ̀ sọdún tí ń bọ̀ tí wọ́n mo ní kàlẹ́ndà tí wọ́n yàtọ̀ wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n ní kàlẹ́ndà tó ń bá ṣiṣẹ́ ó yàtọ̀ mo ti ń rí UK náà tó ti ń gbáradì observers international observers wọ́n náà wọ́n ń bọ̀ mo ní gbogbo ọdún mẹ́rin tẹ́ ti máa ń bọ̀ náà kí ni láríjà yín kí lẹ́ observe ẹ bá bẹ́ observation yín náà ní gbogbo rádàrà ẹ ti ṣẹlẹ̀ àwọn ò believe in observation bàbá yìí Senator Fadausi wọn mọ̀ bóyá ẹ̀gbọ́n ló jẹ́ sí gómìnà Adeleke ni bóyá iye kan ni bóyá ó fọ́mọ lọ́dọ̀ wọn ni bóyá ń tan ni bóyá ọ̀rẹ́ àtòkèrè ni
àbí ọ̀rẹ́ onílé tòsí ó sàsọ ó ní òun wà ń bẹ̀ òun dá sí òun wà lára àwọn tó mú Adeleke lọ bá Tinubu pé Adeleke ló reject Tinubu mo ní kí wá ní wọ́n ní tí tó bá wá ń dájọ́ tí ò rí lù nísìn bó ti pẹ́ títí ń jó sílù tí ó bá wá ń jó nísìn tí ò rí lù wọ́n ní ẹ̀fílẹ̀ ẹjọ́ dájọ́ rẹ̀ jò mo ní àwọn ń bẹ̀ wọ́n tún kẹ́kẹ́ ọ̀rọ̀ fún wa bàbá tí wọ́n kò ń bẹ̀ ìjọba náà wọ́n wá ní àwọn fẹ́ sọ̀rọ̀ kan fún wa tí ó múnú wa dùn mo ní ẹ mọ́ rí àǹgẹ̀nìgẹ̀nì ẹ sọ tẹ́ ẹ bá sọ ní tí ó múnú ọmọ Nàìjíríà dùn gbèsè tẹ́ ẹ gbé action tẹ́ ẹ fi lélẹ̀ ńlá fẹ́ tá a fi rí ìlàgùn yín tí ò ní mọ̀ jẹ́ ẹjọ́ wẹ́wẹ́ atótónu ìyẹn la fẹ́ àti kígbe gbogbo ìgbésẹ̀ tẹ́sẹ̀ wà ń gbé nísìn kálẹ̀ ti gbé long time ago ni àwọn wèrè yóò ní rápálá wọnú south west inú sì ń bí wọn ṣe lọ sí south east ó sì jẹ́ south west wọn ṣe lọ Niger Delta tí ìbá ṣe wípé wọ́n bínú orí wọ́n fẹ́ fìlàdéèdì àjẹ̀ndà yẹn náà nípa àní gbà wọ́n bínú OPC lọ́jọ́ sí Galadima lanu gbàgà báyìí ó sọ jáde pé àjẹ̀ndà ló máwọn gbé Buhari mi ò gborí ní orílẹ̀-èdè kan ó wá dé ní ìsìn òun gbèsè Peter Obi lẹ́yìn ta ni ò ti mọ̀ pé àjẹ̀ndà náà lè fi ń gbèsè lẹ́yìn pé kì í ṣe pé ẹ fẹ́ kí Buhari wá tún Nàìjíríà ṣe nítorí OPC ni so ẹ̀yin tẹ́ torí OPC gbẹ̀yàn kan dìde wọ́n wà lára àwọn tán fa ògo OPC tán fà wálẹ̀ tẹ́ torí ẹrú ẹ̀ wà lára Gani dọ́là ẹjọ́ o ẹ má jẹ́ ẹrú rẹ̀ wà lára bọ̀dá yẹn ẹrú ẹ̀ wà lára ẹ̀ ẹgbẹ́ mi náà wà gbé kalẹ̀ wọ́n sì tún gbé Àmọ̀tẹ́kùn kalẹ̀ ẹni tó tún ṣe aró ẹ̀ díẹ̀ wọ́n tún mú wọ́n fojú Fáyọ̀sé tí ń sọ̀rọ̀ ẹni tí gbogbo wọ́n fojú ẹ̀ náà rí gbogbo alárí ní Buhari yẹn náà àtàwọn èèyàn rẹ̀ à ń bọ̀ lórí ọ̀rọ̀ wọn ṣùgbọ́n tí federal government fẹ́ sọ náà ni wípé gbogbo state police ta ti ń sọ náà wọ́n ní ti ń kógojá lórí rẹ̀ wípé amendment ó ti ń súnmọ́ etílé omo ní ẹ̀mọ́ fọkàn wá sọ́nà jàre sọ́ńtẹ́ bá sọ Abádénú àkójọpọ̀ ròyìn àfẹ́ lójú bẹ́ẹ̀ náà láyà lọ́dọ̀ Trump níbi tá a ti ń gbọ́ tán sọ wípé nǹkan dé bá Trump mú ní kí ló ṣe nǹkan gbọ́dọ̀ ṣe wọn ní kì í ṣe bá wọn ní àwọn congressmen ni wọn àwọn lawmakers sí wọn nílé ìgbìmọ̀ asòfin àwọn kan tó ń pè ní GOP náà wà bẹ́ẹ̀ wọ́n ní wọ́n frustrate effort ẹ̀ wípé gbogbo ìlàkàkà rẹ̀ ní Iran wọ́n ní kó dáwọ́ ẹ̀ dúró kó kó àwọn ọmọ ogun Amẹ́ríkà padà pé wọ́n affect budget àwọn ò dà kì í ṣèjà àwọn rè you must choose your fight ó ti wá léètì ju wọ́n ní Trump ẹni tó lè sọ̀rọ̀ sí ń sọ̀rọ̀ sí à ń bọ̀ bẹ́ẹ̀ á kàn rọra yan bàbá dénú bẹ̀ ní bàbá tí wàá kó ń bẹ̀ tán àyà ní ọ̀dọ̀ Senator Buhari níbi tán ti sọ pé people in communities are not cooperating with giving intelligence wípé whistleblow tó ẹ̀yin lẹ̀ ń rí gbogbo tí ń ṣẹlẹ̀ láwùjọ pàápàá jùlọ nínú oko nínú jù ẹ̀yin lẹ̀ ń rí bọ́n ṣe ń lọ tán bọ̀ bí ilẹ̀kẹ̀ dì wọ́n ń gbọ́kadà ní wọ́n wá ń ra ẹ̀wà 30,000 agbada táwọn èèyàn ò ní rẹ́wàrà ní mama púùtù wọ́n lẹ́yìn lẹ̀ ń rí ẹ̀yin lẹ̀ ń ṣàgbọ́dẹ̀gbà ẹ mọ́ tú àṣírí ẹ mọ́ láwọn ẹ mọ́ sọ̀rọ̀ òkè mo ló dáa ó dùn sọ ẹnu dùn rò fọ àwọn tó ti ṣe whistleblower sẹ́yìn ẹ lọ wo tán fojú wọn rí bóyá bàbá ìkọrẹ́tì bóyá ìkọrẹ́tì àjọsọ lónìí ibẹ̀ náà látún ti wá gbọ́ téèyàn kan ráhùn làwùsá mú níta rè bó o sọ̀rọ̀ jákè gan àti ìgbọ̀n tó ń sọ wọ́n pèlè kó tún wá máa ráhùn kọ́ máa fi èdè fúfúdé sọ̀rọ̀ sí a àwọn ògbọ̀n fúfúdé ṣùgbọ́n alẹ́ tí ó bá wa interpret ẹ̀ ó ní tó ń gbìyànjú àti sọ náà ni pé kámọ́lá àgùn jìnnà pé òun ti mọ̀ báà ní ìgbà tóun bàbá Ahmed ni ọmọ Marichuna ọmọ Marichus ó ní gbogbo tí ń ṣẹlẹ̀ ó tó kí ààrẹ Tinubu kókò lórí oyè kó resign kó kàn jí láàárọ̀ ọjọ́ kan ni kó ní òun ò ṣe mọ́ páwọn pàtẹ́wọ́ fún un níbẹ̀ ṣe fún Buhari abẹ́rẹ́ mọ̀ pé ẹlẹ́yàmẹ̀yà ti wọ ọ̀rọ̀ yìí lóòótọ́ ló sọ normally ṣùgbọ́n sí ọ̀rọ̀ yìí gba ẹnu lóòótọ́ ló sọ in this situation tí olórí kankan kì í ṣààrẹ Tinubu nìkan ṣùgbọ́n ẹ gbọ́ ṣé Buhari resign ṣé Buhari resign go ẹ bá ń dáàpọ̀ èèyàn kan tó resign rí ọ̀dọ̀ àwọn èèyàn resign lábẹ́ ìṣèjọba ààrẹ olódòdẹ o ṣùgbọ́n olórí pátápátá òun gan resign ni ààrẹ olódòdẹ ní bá ṣiṣẹ́ tẹ́lẹ̀ ó resign ni ṣùgbọ́n àwọn olórí pátápátá mélòó nù wọn lóde ṣé Ọbásanjọ́ resign Babangida resign Abacha orí ibẹ̀ ló kú sí ó jẹ́ ó ṣe ápù jẹ ewu ló resign nù wọn rí olódòdẹ wá jọ ẹni tó lè resign Jonathan gan kò resign ó sì gbégbá àdìbò nígbà tó lulẹ̀ lórí wípé òun ò fẹ́ wàhálà ṣé resign náà ń pè yẹn olódòdẹ
wọ́n ní ẹ mú gègé yín kẹ́ ẹ mú tákàdá kẹ́ ẹ wá kọ wípé ẹ ṣe mọ́ ẹ bá wa kọ fún wọn pé a ṣe mọ́ gbogbo ọmọ Yorùbá rí sáìn ó bá jẹ́ yẹn lẹ́fẹ̀ẹ́ à ń bọ̀ ń bẹ́ o àgbọ̀rọ̀ ẹnu rẹ̀ á sì fún lésì nítorí ọ̀rọ̀ ti dé orí abídígí gbì kò sẹ́ni tó lè tún Nàìjíríà ṣe àti sọ fún yín ẹ̀yin lẹ ń wá ìwàkúwà ẹ̀yin lẹ ń retí tí ò lè ṣẹlẹ̀ ẹ̀yin lẹ ń retí tí ò kò lè ṣẹlẹ̀ àfi tó ní kálukú bá dọ́mú ara rẹ̀ gbé tó dájẹ́ orúkọ fádà rẹ̀ kò jù àná lọ tá a ráyè kì fúnra wa dáadáa wọ́n pé ìran Yorùbá nìkan rẹ̀ àgbogbo mọ̀nàmọ́ná táwọn gómìnà yẹn ń ṣe ní ìsìn wọn ní ráyè ṣe Yorùbá láàfin mọ́ sọ̀rọ̀ Yorùbá láàfin mọ́ ṣe transmission Yorùbá láàfin mọ́ ṣe gbogbo tá a bá fẹ́ ṣe gbogbo wọn tó ń pera wọn ní Fúlàní Yorùbá ìfẹ́ àfẹ́wé ẹ padà sọ́dọ̀ àwọn iye kan yín àfẹ́ àmúlùmọ́là à ń bọ̀ ń bẹ̀ á wà tún yà lọ́dọ̀ gbogbo àwọn tí Àtìkù sàn jáde wọ́n sàn jáde kan náà jáde ó ní kí Tinubu mọ̀ pera rẹ̀ ní national president yìí o pé kì í ṣe president lórí gbogbo ọmọ Nàìjíríà pé regional ni pé regional president àwa Yorùbá nìkan ní í ṣe ìjọba lé lórí mo ní kó wọn bọ̀ lẹ́ẹ̀ Yorùbá kó wá rí igbe táwọn èèyàn ń ké ààrẹ Tinubu èmi tún fẹ́ gbà yíyànjú o ẹ jọ̀ọ́ ẹ ránṣẹ́ pé Trump ẹ ṣí bọ́dà lẹ̀ fún Trump àtàwọn ọmọ ogun rẹ̀ kan wá eléyìí tí wọ́n ń kó 100 200 wá intelligence nìkan yẹn ò tó n ò fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ ní àbá ní ká sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ military base ní ìsìn gbogbo ayé ni ó pariwo gbogbo nǹkan sá fún ẹ tó bá ti ibi tí Amẹ́ríkà bá ti lọ tó bá ti ṣe military base sí ní máa ń ṣe eléyìí tó ń ṣẹlẹ̀ ní ìsìn nǹkan òun ní military base ṣé Fúlàní wèrè àwọn agbésùnmọ̀mí wọn kẹ́ ẹ̀ mọ̀ pé military base náà nínú oko ilẹ̀ Yorùbá military base inú ẹgbẹ́ nǹkan tó ń kó dání. à ń bọ̀ o arábìnrin tó pupa yoyoyo ní tí ẹ̀rù pọ́nmọ́ Àtìkù ní bóyá àǹtí títí ló bí fún un ṣùgbọ́n ó ń jọ bẹ́ẹ̀ ni pé ọmọ Ìgbò ní keje ló kọ rẹ̀ ń jẹ́ ó lóun fẹ́ sọ̀rọ̀ tọ́gà àwọn ràn òun tí ò lè fi gbogbo ẹnu sọ tọ́gà àwọn ti dàgbà òun fẹ́ bá a sọ. lóyin lẹ́nu mo ní bó ṣe fáìn tó iná ó rí èèyàn gidi gbé ọ̀rọ̀ rẹ̀ wá. à ń bọ̀ ń bẹ̀ lónìí náà ni kò ní dọ́là o àní rí jù àti ìkóńbẹ ilé náà láàfi kádùn abala lérèfé níbi tá a ti gbọ́ ó yẹ kí n ti gbéròyìn láti last week torí adó ayé ọgbọ́n lẹ́nu Fáyọ̀ṣe náà tó sọ wípé odidi vice chairman lẹ́kìtì ó sì ń díbọ́n wípé wọ́n jí ń gbé à ń bọ̀ lórí ọ̀rọ̀ rẹ̀ obìnrin ni o ó dà ní rí jù báyìí lọ́nà abala ti àkòrí ìròyìn ẹ jẹ́ á wọnú abala no space for sharia in Yorùbá land, no space for blasphemy law in Yorùbá land, no space for adesunmi in Yorùbá land. Say something when you see say something when you see something. Bẹ́ẹ̀ náà ni ẹ jọ̀ọ́ ẹ máa lo face mask ẹ bá ṣe fídíò ó dáa torí káyàn bẹ́ẹ̀ bá ṣe fídíò ó dáa ẹ má fi ojú ara yín sínú fídíò mọ́ bẹ́ẹ̀ bá sì sọ location ibi tó ti ṣẹlẹ̀ ẹ kàn sọ wípé ní agbègbè ibìkan lẹ́kìtì ẹ mọ̀ tún jẹ́ fún àwọn ọ̀tá ìní information mọ́ ẹni tí ń sọ̀yàn ó gbọ́n ju ẹni tó ń sọ lọ ìtumọ̀ ẹ̀ náà ni pé ní reverse mode ẹni tí wọ́n ń sọ ògbọ́n tó ẹni tí ń sọ̀yàn ẹ̀wẹ̀ yẹn ẹ ṣe peace nílẹ̀ Yorùbá ẹ gbàdúrà fún àwọn ọmọọṣẹ́ ológun tí ó gbàbọ̀dè wípé Ọlọ́run ò ní jẹ́ kán rí wọn mú kágbára kó di agbára fún wọn àwọn ọmọ ológun tí ó gbàbọ̀dè ni mò ń sọ mò ń là á délẹ̀ o Jésù Olúwa wa girigiri ń bọ̀ o orin tá a kọ wọlé ẹ wà síá o àsíá náà dà ó ń kógun bọ̀ o wọ́n ti dé o ó dá àwa láṣẹ́gun gẹ́gẹ́ bí ìwé mímọ́ ṣe sọ ṣùgbọ́n ẹ jẹ́ á fi accent kún o Israeli gan òwúra wọn ràn o n tó bá dénú Abala Sanawole ètò nírè àfi pàkà lọ́rọ̀ mi ń pọ̀ tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ a sọ ìtújù báyìí lọ kó tó di ìkórìtà ẹ̀ torí ẹ̀ a tún tẹ̀sán mọ́ torí ìta sọ lọ́jọ́ sí ó ti wá sí ìmúṣẹ so ẹjẹ́ a tún tẹ̀sán mọ́ ìṣọ àtẹnumọ́ràn ìjóná alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ẹjẹ́ àyà lọ́dọ̀ àwọn gúrùpù yìí tó rè pé àwọn ajínigbé pé wá bóun jí bàbá àwọn gbé mo ní kí n bàbá rẹ̀ ṣe fún wọn rán lọ skul ni ọmọ tá a kọ́ ní òbílé tá a kọ́ta àbó ó kàn yan tiẹ̀ níyàn bí tó fẹ́ fojú bàbá rẹ̀ gbólẹ̀ ṣé bàbá rẹ̀ kú àbí òkú kí ló ṣe fún bàbá rẹ̀ òun ló polè kó wá jà ló polo kókó wá mú ọmọ burúkú ẹ bá ń tẹ̀sẹ̀ ẹja gbọ́. From a family member develop a banditry squad, move in and kidnap their father. The principal suspect is not the son of the victim
But one of the suspects is his biological son by the name Yakubu Rabo, and this is Yusuf Rabo, who is the son of the victim. He did not provide me with financial support, but he gave money to my step-siblings. Because of this, I conspired with my friends to kidnap him. We first paid 2 million naira, and the second time, we received 4.5 million naira. After that, I was involved in the kidnapping of 2 other people. I now realize I was wrong. It was the devil's doing. This fellow was equally into the same crime at Lagos. He was employed by a fellow in this Abuja as an house help, as a cook. After some time, he connived with his other national from the same country and drugged his employer. They drugged them, they put some substance into their food, they took it and fell asleep. After that, he brought in some of his people, ransacked the house, made away with wristwatches and other valuables costing close to 500 million naira. I talked to a son of my friend that I need money, that my daughter just died and I need money. So I talked to them, they said that okay, they will help me. I said I want some money from my Maga house. So they said okay, they will help me. So they give me a sleeping tablet that I should put for inside Maga food, and he will sleep. When he sleep, then we can enter there and collect some money. We first go to a beggar. We didn't see much because the money that we don't have money. So the money that they save for the beggar is too much. So we go to Pegorada. So we call one of our brother. That's our brother for Lagos. Then he sent us 120,000 to enter motor to Lagos. So inside the car we there, when Maga come there to come arrest me. So other people just run come out. How much was your gap? They pay me 250,000. This is like a temptation for me. So. We only use the guns to protect our community and support the police and soldiers. Whenever there was a security issue, we usually first contact the police for assistance. People who wanted guns would come to me, and I will help them purchase them from a blacksmith. At the time, we did not know that owning or facilitating the purchase of guns was a crime. Even though they claim to have purchased these arms for purpose of self-defense, investigation revealed that they have been into this act of gun running, and a lot of these arms were sold into the hand of criminals. ó rẹ̀ káàbọ̀ padà jẹ́ wá sáré yà ní ọ̀dọ̀ Grenada orílẹ̀-èdè kan ní jẹ́bẹ̀ oúnjẹ bẹ́ẹ̀ ni pé ara àwọn island yẹn ni wọ́n láwọn ti wá ṣetán báyìí o gbogbo bí wọ́n ṣe ń fojú Nàìjíríà gbolẹ̀ káàkiri orílẹ̀-èdè àgbáyé wọ́n láwọn ń ta àwọn fẹ́ sílẹ̀kùn àwọn sílẹ̀ fún Nàìjíríà káwọn ọmọ Nàìjíríà máa yàbọ̀ gbogbo ilé tán fojú tán reject yín ní Mauritius tán dá yín padà wọ́n ní ẹ máa bọ̀ lọ́dọ̀ àwọn wọ́n ní visa free. Grenada has granted visa free entry to Nigerian passport holders to boost trade, tourism and investment. Discussions are underway to establish a direct air link between the two countries within 6 months. Wọ́n ní ẹ máa bọ̀ ara àwọn Caribbean country ní gbogbo àwọn Trinidad and Tobago gbogbo wọ́n súnmọ́ra wọ́n ní ẹ máa bọ̀ mo sì gbọ́ wípé wọ́n ṣe passport investment náà mọ̀ pé bí golden passport kìíní kan tó dọ̀mọ́ nílùú wọn ọba ti lówó tó fẹ́ fi ṣe investment nílùú wọn ní ẹ máa bọ̀ àwọn ìlú yẹn sì rèé ẹ̀ ń béèrè pé èrè kí ló wà ń bẹ̀ èrè tó wà ń bẹ̀ fọ́pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà tó ń fojú wọn gbolẹ̀ ní láti ní passport wọn ọ̀pọ̀lọpọ̀ àwọn Caribbean countries yẹn passport wọn ó wọ free entry ní sáwọn orílẹ̀-èdè míì bó tiẹ̀ jẹ́ pé Trump ń ranjú mọ́ wọn ọ̀pọ̀lọpọ̀ tó ń fowó gbà ó ń dènà mọ́ wọn ni ó dá sá dúpẹ́ wọ́n rí lè ṣe o. ó dẹ̀ já tẹ̀wájú o àròjọ́ musolókun kan sáàmọ́ lọ bàbẹ̀ jẹ́ ẹjá wá sáré yà lọ́dọ̀ àwọn custom ìròyìn kan ó gbòde kan láti bí ìjẹta mo ń wò báyìí náà ń wò mí ni torí mi fẹ́ confam ẹ̀ ń wò rí confam torí ẹ̀tẹ́ bá rí mi tí mi ò gbé àwọn ìròyìn kan ń wò rí confam ni o wípé àwọn ajínigbé wọ́n ya bo custom office kan ǹjẹ́ ìṣe ní n ò rántí ibẹ̀ gan torí mo ta kété sí ìròyìn yẹn ni ṣùgbọ́n àwọn custom ti jáde o olórí wọn pátápátá wọ́n ní kò sí tó jọ o wọ́n ní kò sí ọ́fíìsì àwọn kankan táwọn ajínigbé ya mo ní ẹjẹ́ sóòótọ́ àwa ẹ̀yin là ń dúró dé o torí àwa ìgbéròyìn apá kan o ká lè fi tàn mọ́lẹ̀ fún àwọn èèyàn bílíìfù wa tá a bá gbéròyìn àwa náà wà ní dédé mọ́ gbéròyìn èyí tá a bá tí ó bá ti dá lójú àmọ́ sọ wípé akànyàn létí wọn ni o àmọ́ kọ̀nfàmù ròyìn wà bá wá mẹ́ẹ̀ à ń padà bọ̀ wọ́n ní kò sí tó jọ o wọ́n dìnnà ẹ̀ mi kọ́ mo bọ́n dìnnà ẹ̀ o ó rí bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀ n tá a gbọ́ lẹ́nu wọn nìyẹn ṣùgbọ́n eléyìí tí wọ́n ní ó kan àwọn gbọ̀ngbọ̀n báyìí wọ́n ní semi command wọ́n ní àwọn dá large cannabis shipment dúró pé wọ́n fẹ́ kó àwọn oògùn olóró láti ibẹ̀ wọlé àwọn igbó àmọ̀bóyá sẹ̀mẹ̀ náà ti ń kó bọ̀ àbí ìrìn àjò wọn gùn bóyá long distance náà ti ń bọ̀
tán kàn fẹ́ gba sẹ̀mẹ̀ wọlé. Ṣé ẹ rí sẹ̀mẹ̀, Benin, Cameroon, kí lorúkọ bí iná, Chad àti Niger. Ṣé ẹ rí ibi márùn-ún tí mo dárúkọ yẹn, ògiri lanú lẹ́m̀bẹ̀, àwọn ni wọ́n ní sì ń gbàbẹ̀ wọlé. Ẹ bá ń tẹ̀sí ẹja wò bọ́n sì mú ọ. The command seized 800 parcels of suspected cannabis sativa, a narcotic substance prohibited under National Drug Law Enforcement Agency Act and Section 245, subsection 1 of the Nigerian Customs Service Act 2023 action. Furthermore, the command recorded significant seizures of other prohibited and restricted goods in separate enforcement operations. This includes 2,000 bags of foreign power rice, 50 kg each, 340 kegs of 25 liters each of foreign vegetable oil, 103 kegs of 30 liters each of premium motor spirit, 993 cartons of foreign spaghetti, and 250 bales of used clothing. The command has generated a total revenue of 9,798,938,969 naira only. This represents an increase of 7,610,533,220 naira when compared to the sum of 2,188,405,749 naira collected within the corresponding period in 2025. This remarkable achievement is attributable to strengthened compliance mechanisms, improved stakeholder cooperation, intensify anti-revenue leakage measures, enhance operational efficiency, and the strategic deployment of the Bodogo Unified Custom Management System. Ó dá àwọn ẹ̀ka àpapọ̀ ẹ bá ń tẹ àwòrán yìí sí, mo rí àlẹ̀mọ́ lára àgò yìí, mo rí nǹkan kan bíi green bẹ́ẹ̀. Wọ́n ní òróró bandits má gbé mi. Mo ní ṣe AI lélẹ̀ kì í mọ̀ ṣe AI. Àwọn èèyàn tún ti bẹ̀rẹ̀. Àwọn wo ló wá ń di eléyìí? Òróró bandits má gbé mi. Kí bandits má gbé ọ, ìfàmì òróró yẹn. Ire ló bá dé, àwàdà ló gbọ́dọ̀ jẹ́. Àwàdà ní ire lò kó wọgbó. Kó rè ṣe sóòrù nù gbó. Kó wá òwe yẹn gbé ọ. Àbọ̀n ní gbé ọ. ẹ já sáré yà lọ́dọ̀ arákùnrin ìkan lára àwọn tí wọ́n mú lórí ọ̀rọ̀ ti Very Dark Man ni bó tẹ̀ jẹ́ wípé ẹ̀sùn míì ni wọ́n ní àwọn àjọ tẹlẹ̀múyẹ́ gẹ́gẹ́ bó ṣe fẹnu ara rẹ̀ sọ ọ́ tí wọ́n mú un fún oníṣùgbọ́n nígbà tán mú un dọ́dọ̀ wọn halẹ̀ mọ́ wọn dún kúkú lajà mọ́ wọn sì sọ wípé kí ni àjọṣepọ̀ wọn àti Very Dark Man ni ó sì jáde lẹ́yìn ìgbà tán fi ọ́lẹ̀ ó tún wá ń sọ bẹ́ẹ̀ náà ní bẹ́ẹ̀ bá dé ọ̀dọ̀ Very Dark Man òun náà ka gbogbo kọ́mẹ́ǹtì àti mẹ́sẹ̀gì tó sẹ́ǹdì sí ó ní ìkànnù wọn ń dùn kúkúlajà mọ́ òun wípé bóun bá rèé ro ẹjọ́ àtònù pé òun mọ́ criticize ìjọba jù pé àwọn ó tún gbé ibẹ̀ ni ó sì bá lọ. You said that if you people pick me again, I will disappear. If maybe I should evangelize again and show the public what is happening, that I'm showing them that this time around it will not lead you, and I might likely come
is one of the safest places in the nation. ó náà lẹ́sìn gbá yẹn ṣùgbọ́n àwọn èèyàn ti ń sọ fún wípé ìwọ náà ló ní prison safe o pé ìta ò safe ìgboro ò safe o. Fẹlá náà ti fi kọrin wípé no be outside the world, no be outside them jail them student crazy world na crazy world be that, pé the outside is crazy, pé ṣùgbọ́n inú ilé inú prison gangan pé ó safe. Òun náà ni arákùnrin yìí sọ fún òun àti àwọn ẹbí rẹ̀, ó ní prison safe o. Ó sì ní òun ò ní kúnnu, wọn ò ní dákẹ́, wọ́n fẹ́ pa òun lẹ́nu mọ́ ní ìdédé lùdé o. Ó lè panu mi dé kó má wàá jáde káwọn èèyàn rẹ̀ mọ́ jáde lẹ́yìn ìgbà tó bá tún ṣẹlẹ̀ sí o. Kán mọ́ wàá mọ́ ní wọ́n fi sáhàmọ́, ó lóun prefer prison ju inú atẹ́gùn lọ. Ó dá o ìkórìtà tá a ti dánú kọ́ lórí àkórí ìròyìn rí bàbá dénú àkójọpọ̀ ìròyìn àfẹ́ lójú ẹ mọ́ expect mi lórí ọ̀rọ̀ bàbá Sunday Igboho. Òun pe DSS sí bàbá Sunday Igboho. Gbogbo Yorùbá ló pe DSS sí, ẹni tó sì wá pè náà tó jó lórí DSS Yorùbá náà ló pè sí Yorùbá. Ẹ tanra yín o, ẹ mọ́ expect pé tí DSS ṣe lábẹ́ ìṣèjọba Buhari fún Sunday Igboho. Àmọ̀ yín dáadáa ń gbà náà bọ̀dà Adéọlá yọ yẹ kò ní yẹ ẹlẹ́ àti bàbá wa former major general fún homeland. Ẹ̀yin la rí ẹ̀yin là ń kí gbogbo yín, ẹ má jẹ́ best speaker. Yọ yẹ yín Àtíkù àtàwọn èèyàn rẹ̀. Ó dáa àyà dúró adébẹ̀ náà abala àwọn olólùfẹ́ abala comment section àròjọ mùsùlùkùn báyìí bá wà dénú yẹn bá pín fún àwọn olólùfẹ́ yín. Mo fi orúkọ ọmọ mi Grace Olùsòótọ́ kí yín káàbọ̀ sínú abala comment section. Number 1 ni mo jẹ́, Jésù ló kọ orúkọ mi. Mọ́ mi yọ yẹn kò ní yẹlẹ, wọ́n ní obì àtàyà gbogbo wa, wọ́n ní number 1 ni mí lónìí. Mọ́ mi yọ yẹn ẹni dèrò ẹ̀yìn. Bẹ́ẹ̀ náà ni àtìmọ́mi Olúfúnkẹ́ Fájimólú news, wọ́n ní Bobby Nnamdi Kanu sọ̀rọ̀ tó mọ́gbọ́n wá nínú ọ̀rọ̀ rẹ̀ tí mo gbọ́ wípé Yorùbá wà nínú ewu siege tí a kò bá tètè kọ́ fún Fúlàní tí wọ́n ń pe ara wọn ní Yorùbá Fúlàní. Mọ́mi Eunice Falaye, wọ́n ní obì àyà gbogbo ilé ẹ jẹ́ ká gbé tírígbòsà fún Moses of our time, ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́ o, olóyè Ìgbòho sọ títí o, Oòduà nation ní ọ̀nà àbáyọ, Oòduà nation no going back, wọ́n tẹ love sí aláti Canada. Mọ́mi Stella Òdélé, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀ka alẹ́ ọmọ mi mo kí yín o. Nígbà tí Mákindé sọ pé òun lack order, ṣé bàbá Tinubu ò lè pàṣẹ fún àwọn Ìgbò àti Àgbẹ̀kọ̀yà pẹ̀lú ọlọ́pàá àti sójà kan tẹ̀lé wọn lọ gba àwọn ọmọ yìí sílẹ̀, wọ́n tẹ love sí wa. At Onílù Productions, wọ́n ní this is not funny at all, wọ́n ní kò bá wàdà dé kò bá yẹ̀yẹ̀ dé. At Mon Abdullah, wọ́n ní ẹnikẹ́ni kò gbọ́dọ̀ dìbò fún olóṣèlú kankan mọ́. At Helen Adégòkè, wọ́n ní Haúsá tí ó joyè yóò dé sábó. Mọ́mi Mary Odùnú Ìtẹ̀mí nìkan, wọ́n ní Bobby mi tí ẹ bá wo kọ́mẹ́ǹtì tí ẹ kà lónìí 80% ni wọ́n lòdì sí bí àwọn ọlọ́dẹ yìí ṣe ń ṣe fídíò tí wọ́n tún ń gbé ojú wọn síta. Ó ń jẹ́ kí inú bí mi kí wọ́n fẹ́ nǹkan sí wọn kí ẹ̀jẹ̀ gbẹ mọ́ wọn lára. Ṣé wọ́n ti ṣe àdéhùn fún wọn wípé wọ́n máa sanwó fún iye ẹni tí wọ́n bá mú láàyè ní ẹ bá wa sọ fún wọn níbi tí wọ́n ti máa gbọ́ o à ń ké o. Mọ́mí Lújẹ̀ṣà Ọ̀gbẹ́ni Bobby, wọ́n ní àwọn náà ló wà nídìí nǹkan wọn kán ṣàgbà àwọn ọmọ ọlọ́mọ jáde, wọ́n tẹ love say from Texas. June 5th is my birthday. Mo rántí dáadáa àwọn ògbàgbé eléyìí. Ùjẹ̀ṣà ọmọ wa ọmọ òbòkun, Ùjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí, ọmọ alẹ́ni àtẹ̀kọ́, ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́, ọmọ olóbì kan ò wọ̀wọ́ tìrìwọ̀, ọmọ olóbì kan ò wọ̀wọ́ tìrìwọ̀. Èyí tí ò fẹ́ ni àwọ̀ sínú igbó, èyí tó fẹ́ ni àwọ̀ sápò ẹni, èyí tí ò fẹ́ ni àwọ̀ sínú igbó ẹran búburú wa mú jẹ àwọn ọmọríkì yìí ni. Ọmọ wa ò bòkun rẹ́mi, ó bòkun rẹ́mi Ìjẹ̀ṣà, ó bòkun rẹ́mi o. Mọ́mí Lújẹ̀ṣà, happy birthday to ẹ̀yin àti dáàdi. Ẹ ṣe púpọ̀ ọdún láyé àníwá yín tí o, àmọ́ rírì yín o, we celebrate you nínú àlàáfíà nínú ọ̀pọ̀ ọlá ọwọ́ yín ò ní kásàlẹ̀ àpò ẹ ní kú láíláí o. Happy birthday to you. Báwo ni màá ṣe sọ lédè Ùjẹ̀ṣà? Happy birthday to you mọ́mí. Mọ̀mọ́ rẹ̀ á gbé, bàbá rẹ̀ á dá sí, á bá yín sọdún tí ń bọ̀. Bẹ́ẹ̀ ni ẹja lọ tààràtàrà sọ́dọ̀ at Margaret Ariba ti ṣe o. Màámi ni this is not a joking matter o. Please, lives of poor masses matters o. Those that are allowed or invited Gumi to Oyo State, see yourself o.
Tinubu, how do we go back and ask for Donald Trump assistance again? Gumi, Sultan, and Northern Kabas misled Tinubu not to allow USA, but went to Turkey and listened to Erdogan. Security. Where is the security by Turkey? Oh, Turkey mbo. USA láwọn ò tí kú o, kàn jẹ́ wípé n tó bá wọn pẹ̀lú Iran. Nǹkan ńlá ni. Who are the people that are buying Starlink for this Boko Haram and ISWAP? They can get their financial through bank names. Okay, we only get the details on and registration because this Starlink costs a lot of money and is worldwide machinery. Mọ́mí Grace Olùṣòótọ́ wọn ni mo kí Obi Àyà àti gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Yorùbá káàkiri àgbáyé o, gbogbo wa náà ń kí yín o, wọ́n fìfẹ́ hàn sí wa. At Comfort Adélẹ̀ wọn ní Obi ẹjọ́ torí Ọlọ́run ẹ jẹ́ kí Tinubu torí Ọlọ́run approach Trump and Netanyahu of Israel. They have what it takes to release these children and take care of the devils. Àwọn ọmọ tó ti máa rí ibi tán wà àti location wọn nínú satellite. Bẹ́ẹ̀ ni òótọ́ lẹ sọ o. Mọ́ọ̀mí Dorcas Jalo kí ní ń dẹ́rù báyìí wọ́n ní ẹ̀rù ń bà mí o Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ni at Samson Start wọ́n ní Mr. Bobby bonsoir. Bonsoir lẹ́fẹ̀ẹ́ kọ́ fún mi wọ́n ń kí mi ní bonjourno. Faransé náà fi kí wa wọ́n ní inú bí mi gidigidi eléré ibú ni gbogbo àwọn tó ń ṣe òṣèlú Nàìjíríà mú rí wípé àsìkò ti tó tí gbogbo ọmọ Nàìjíríà gbọ́dọ̀ dìde láti gbára wọn bí ohun tí ó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Madagascar. Bẹ́ẹ̀ ṣe rírí tẹ́ rí ọmọ Nàìjíríà sọ́n ti ṣe tán bẹ́ẹ̀ ṣé ẹ lérò pọ́n ti ṣe tán ẹ jẹ́ fi hàn lẹ̀. Bẹ́ẹ̀ náà ni Mọ́mí Dorcas Jalo wọn ní ìbà Ọlọ́run tó tóbi Ọlọ́run bàbá àgbà Ọlọ́run fẹ́ǹfẹ́ gbangba. At Sunday Oguntu àṣe wọ́n ní job well done Mr. Bobby 100%. Ọlọ́run ló ní 100%. Ẹ ṣé mo mọ rírì yín. Yóò jẹ́ yín bàbá mi kò ní yẹ́ ẹ̀lẹ́ fún yín láíláí. At Olúyẹmísí Abégúndé wọ́n ní the sponsors, defenders, supporters and sympathizers of the terrorists are the people advocating for their rehabilitation and should be treated as terrorists. At Adétayọ̀ Adégẹyẹ wọ́n ní Obi mo faramọ́ pé gbogbo àwọn tí ọwọ́ bá ti tẹ̀ kí wọ́n máa pa wọ́n o. Ó máa dínkù ìbùkún ni fún orílẹ̀-èdè Oòduà from Newark, New Jersey, USA. Wọ́n tẹ lọ́ọ̀sẹ̀ àti nǹkan panu. Mọ́mí Elizabeth Dada wọ́n ní ẹ̀yin abiagba yìí ẹkún yín di ọ̀la o tomorrow lẹ́kún yín o. Wọ́n ní oko tí ó máa pa yín run ni ẹ̀ ń gbà owó àbí owó náà fẹ́ sọ owó tí ó máa pa yín run ni ẹ̀ ń gbà. At Amidat Okoro wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tiwantiwa my heart is bleeding ẹ kú iṣẹ́ takuntakun so touching and painful bá a ṣe rí inú ìròyìn Nàìjíríà. At Olukayode Goodness wọ́n ní is this first lady human being not to talk of being a pastor at all? Béèrè ńlá. At Teresa Ojo mọ́mí ni those ọmọ àlè came to solely to massacre to teach Akeredolu bitter lessons of having the effrontery to legally challenge Buhari. Bẹ́ẹ̀ ni ó fojú kinní náà gbolẹ̀ èyí Fáyọ̀ṣe ṣùgbọ́n Akérédolú gangan ló gà lọ́rùn tí òjò lọ. Akérédolú abẹ́ẹ̀ mọ àjẹ́ndà àwọn ni mọ́mí ẹjẹ́ ń sáré ran yín létí ẹ̀gbọ́n tí Galadima sọ ni ó nítorí OPC náà ṣe gbé Buhari dìde wọ́n fẹ́ pa ìran Yorùbá run wọ́n fẹ́ gba ògo OPC wọ́n fẹ́ lù wọ́n lálùbọ́lẹ̀ Akérédolú wá gbé Àmọ̀tẹ́kùn orúkọ Yorùbá náà tún ní o ògo Yorùbá mi tún ní o ẹ wá ní Buhari ò ní dìde sí gbogbo tí ń ṣẹlẹ̀ ọwọ́ wọn wà ń bẹ àjẹ́ndà wọn ni abẹ́ẹ̀ rí odidi ń tán béèrè fún tí alága iléègbìmọ̀ mi olórí iléègbìmọ̀ asòfin ní Ọ̀yọ́ tí ń sọ lánàá àfẹ́ lójú lónìí o. At Modúpẹ́ Táíwò màmí dáadáa wọn ní Adé Love ló kọrin yẹn bí mo bá gbà ẹgbàá mọ́ mi 100% and 1. Mọ́mí Tóyin Nọ́rì wọ́n ní Adé Love ló kọ́ o his blessed memory wọ́n tẹ love sí wa o. Mọ́mí Florence Dairo wọ́n ní late Adéyẹmí Afọláyan ní ó kọrin ẹgbàá ní tààràtààrà náà ń jẹ́ Adé Love. Mọ́mí Adésọlá Ọládèjì wọ́n ní Seyi Makinde ẹbí léèrè ó mọ̀ ń pàjí nígbé. Fáyọ̀sẹ̀ náà sọ bẹ́ẹ̀ o. At Signal No Studios, wọ́n ní Oríyọmí has invited them that they will do his government together. Yóò ṣojú wa kò ní sẹ́yìn wa. At Fọlákíá with Heart Angels, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mo rí ibi tí Wàsíù Àyìndé tí ń kì Ìgbòho òòṣà tí òòṣà náà sì ń fi ayọ̀ àti ìdùnnú ó lẹ̀ ní owó lórí mi ò sọ pé kò dára o ṣùgbọ́n Nàìjíríà ni Nàìjíríà ò sì máa jẹ́ o ẹ sọ fún òòṣà
kí ó máa fi ọgbọ́n ṣe o kí ó máa rántí àwọn fámìlì rẹ̀ ní òkè òkun wọn kúkú rántí ẹ ṣeun ṣeun bẹ́ẹ̀ náà ni ẹja lọ sọ́dọ̀ ọmọ mi Comfort Adélẹ̀ wọ́n ní àwọn wèrè kò ní ragbá fún gbogbo yín àwọn ọmọ kò lénìyàn wà nínú igbó ó mà ṣe o irú ìlú wo lọ́lọ́run dá wa sí yìí o. bẹ́ẹ̀ náà ni ẹja lọ sọ́dọ̀ Àtìníkẹ́ jájìjájì balógun màmí ní this is terrible in Nigeria. àti Olúyọ̀mí Olúwọlé bá mi dáadáa Rotarian ni wọ́n great Bobby. Hope you're good. I'm good, Babami. That song was from Adelove, Afolayan, Yoruba Nation going back. Ayo Nitiwa, Rotarian Oluwole, Houston, Texas. What a love, see, I think, Panu. At Michael Joe, when the consensus of future laws means Sharia, ló bá tán 100%. Sharia ló mean. At Ìdẹ̀ra káró dẹ gbogbo wa o torí gbẹ̀dẹ̀ ní dẹ kókò lágbàlá wọ́n ní ìyàwó ààrẹ rọra ṣe o ẹ sọ pẹ̀lẹ́ láyé gbà ẹ rántí àti sùn o ilé ayé ìgbà díẹ̀ ni Fọláṣadé náà ti di arúgbó ọ̀sán gangan gbogbo ìdílé ààrẹ ní í ṣe ìjọba lórí Nàìjíríà ó sì rádaràda Nàìjíríà ti di family property gbogbo yín lẹ máa ṣẹ̀sìn bẹ́ẹ̀ náà ni ẹja lọ sọ́dọ̀ at Kẹ́mi Adéọ̀sùn wọ́n ní Afọláyan ní òbí ọkọ̀ gbogbo ilé mi lẹ̀ ń ké sí ẹ̀yin náà wà lára àwọn ìyàwó mi bá ń kí dádì. bá mi ò rí ìzorí ọlá wọn ní àyà mo rí mẹ́sẹ̀gì president Burkina Faso pé ó ń pe president Tinubu but the reply he gave him is everything is in control and the guy told Tinubu under control cannot solve the issue that he should let all Africans support because he's getting out of hand but he continue everything is in control. Oriola Oris from Dallas, Texas. That's a big brother. Àtìníkẹ́ jájìjájì balógun wọ́n ní this our politicians in Nigeria what are they doing no. Emmanuel Adéoyè Sótiwá orúkọ làápọ̀ba aládìbá mi dáadáa wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ibà ẹlẹ́yọrọ àti ẹnu ń já wáyà ìmìlẹ̀ ń ké sí o wọ́n ní bàbá ológun yìí kò tí ì sọ̀rọ̀ sókè rárá o nígbà tí wọ́n pa defence minister of Mali kí ni Mali ṣe tó bá rí bẹ́ẹ̀ ní Nàìjíríà wò ó gbẹ̀yìn la máa mọ̀ pé èèmọ̀ wọ Nàìjíríà mo ráwọn búrẹ́dì tẹ́ fi ránṣẹ́ sí o ṣé epo bẹntiró wọn dọ́dọ̀ yín tẹ́ fi ń produce búrẹ́dì yín ní bakery fún gbogbo ilé aláyọ̀ àti ẹlẹ́yà fún mi bá mi sọ́ra yín. bẹ́ẹ̀ náà ni ẹja lọ sọ́dọ̀ mọ́ọ̀mí ọmọlára wọn ní Bobby ibà àyàpè ọba oníròyìn tó mòye ọlọ́run ni ó wọ́n ní ọ̀rọ̀ Nàìjíríà yìí kó yé wa mọ́ àwọn bandits Boko Haram lè máa gbé AK-47-49 wọ́n rìn yan fandafanda káàkiri kò sí òfin tó lè mú wọn ṣé wọ́n ní agbára ju ìjọba lọ ni ṣùgbọ́n àwọn àmọ̀tẹ́kùn àti gbogbo àwọn tó lè dáàbò bo ará ìlú kò láṣẹ sí àwọn ohun ìjà tó lè dojúkọ bandit CSI ìró ẹkùn wà ń bẹ̀ o no go ahead kí Ọlọ́run gba àkóso wọn tẹ lọ́ọ̀ sí a. bẹ́ẹ̀ náà ni mọ́mí Kemo Blonsky wọ́n ní ẹ̀yin bàbá wa àti ìyá wa ẹ jọ̀wọ́ ẹ bá wa fún èṣù ní ìwọ jẹ kí àwọn ọmọ àlè Fúlàní dẹ́kun ìwà ìbàjẹ́. At Martin Adébọ̀wálé they should use US style behaviour kí wọ́n pa gbogbo wọn àti negotiator àti ọ̀rẹ́ àti ojúlùmọ̀ wọn àwọn ọmọ tán wá ti jí kó nǹkan ọgbọ́n náà fi ń ṣe torí ẹ̀ náà ni wọ́n ṣe ń wàwáwí àwọn ọmọ yẹn náà fi ń ṣàwáwí wọ́n gbọ́n wọn mọ tán ṣe kí náà ń wò tán fi káwọn ọmọ yẹn lọ in the first place. At Lọ́lá Ọmọlólú wọ́n ní National Association of Nigerian Students NANS does it mean you were not a member when you were a student? I was a member some 70 years back. Automatically tí yẹn bá ti jẹ́ student ara member ni ṣùgbọ́n administratively èmi ò bọ́n dupò. náà ni olórí ọ̀dọ̀ white team bá mi ní ìyàwó ààrẹ Nigeria distributing cars at this turbulent time in Oyo State. Nigeria is really a world nation. bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ á lọ ẹgbàá ọ̀rọ̀ yín correct ni ẹjẹ́ á lọ sọ́dọ̀ olórí Ṣadé Lótò láàfin ọba wọ́n ní òbí ayọ̀ ni o ayọ̀ rẹpẹtẹ. gbogbo ẹ̀yin senators tí ẹ kò jẹ́ kí àwọn àmọ̀tẹ́kùn àti àwọn security agents gbé ìbọn tó dára láti kojú àwọn bandits olúwa ló máa ṣe ìdájọ́ fún gbogbo yín o ẹ ò ní kúre àṣẹ Èdùmàrè ẹ̀yin ìka gbogbo Oòduà nation no going back ire kabiti wọ́n tẹ lọ́ọ̀ sí a mo rí ìka méjì bíi ti bàbá mi ṣe ìjàwé lọ́wọ́ mọ́ọ̀mí Christiana Mustapha wọ́n ní good evening Obi God bless you all in the house. God bless us. God bless you too, Mami. When he love you more, anything than the family and friends, God is wonder. Wonder, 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 wonder. Wonder, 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 wonder.
till you turn to wonder. Mo bá yín sọ́dọ̀rin. Fẹ́mi Aníkúlápó ló kọ́ bẹ́ẹ̀ náà ni ẹja lọ tààràtàrà sọ́dọ̀ Mọ́mì Teresa Òjó. Wọ́n ní if other Southwest governors had approached the matter the way Akeredolu did when he used to arrest Dangote drivers, possibly we might not have been in this mess. The only solution to the intractable problem, if civil war must be avoided, is for each ethnic group to go its separate ways. Number 2, the schools must be closed immediately to prevent future calamity. Àwọn tẹ́ ń bá wí, wọ́n ti wọ ẹgbẹ́ ọ̀dájú. Báàmì Oríọlá Reese, wọ́n ní ìbà appreciation for level OB títí àwọn ọmọ Chibok fi lo àìmọye ọdún everybody mìsọ́nu ni o. Àwọn ti Kwara ti ń lo oṣù mélòó báyìí, jẹ́ ò ti mọ́ lo oṣù mẹ́ta. Àwọn ti Ọ̀yọ́ náà ti ń ka ọ̀sẹ̀ mọ́sẹ̀ báyìí. Báwo ni ìyanu ṣe fẹ́ ṣẹlẹ̀ báyìí? Kò dẹ̀ easy láti fi wèrè wo wèrè níbẹ̀ yẹn torí àwọn èèyàn wa tán wà níbẹ̀. Oríọlá Reese wọ́n láti make a bold statement. Wọ́n ṣe fẹ́ make ẹ̀ èmi ò mọ̀ o. Bẹ́ẹ̀ náà ni ẹja lọ sọ́dọ̀ báàmì Isaac Strongtar. Wọ́n ní Prophet Ṣẹ́gun Adébáyọ̀ mentioned about this tragedy severally, but these governors are blind with deaf ears. At Bọ́lájí Bẹ́ntàì báàmì ní a ò kórìíra Oríyọmí ṣùgbọ́n ṣé ó máa ṣe ìlérí fún wa pé àwọn alákatakítí kò ní gba ìpínlẹ̀ Ọ̀yọ́ àwọn oníṣẹ̀ríà sọnù àti wípé ṣé kò ní padà gba ṣàríà láàyè nítorí ẹ̀sùn pé ó wà lára àwọn tó gbé Gumi wá síbàdàn. Make me to lose my trust on him, and for all that I will never pray for such person to rule Ọ̀yọ́ state. Bẹ́ẹ̀ náà ni at Falsat Garba mọ́ mi dáadáa wọ́n ní Bobby àwọn ará Ìmẹ̀sí gbìyànjú pẹ̀lú ìgbésẹ̀ wọn ṣùgbọ́n kí wọ́n má fi ojú àti agbègbè sí kámẹ́rà mọ́. Lẹ́yìn náà àwọn ajínigbé fẹ́ gba owó ìyẹn dáa ṣùgbọ́n gbogbo nǹkan ìyókù yẹn ó lágbára o, ìyẹn negotiation tí à ń béèrè lánàá. Wọ́n ní Ọlọ́run á kọ́ ìjọba Nàìjíríà mọ́ sí Okundus fún ẹ̀yìn àti ambassador àyà wọn tẹ lọ́ọ̀sì àyà wá gba tiẹ̀ o. Ìwọ̀n akó gbogbo ẹ̀ sọ́wọ́ mi nísìnyí o. Èmi mọ̀ bẹ́ẹ̀ wà mọ́ ọjọ́ mo rántí mọ́ mi ó mọ̀ fún oúnjẹ sakọ ẹran orí oúnjẹ rẹ náà kọ̀ọ̀kan mu jẹ ó tún ké lọ́rán wọ́n kàn gbé oúnjẹ yẹn lẹ̀ ni àmọ́ mi dájú ṣùgbọ́n wọ́n fi kọ́ wa ni o ìfẹ́ mọ̀mọ́ lára ọmọ. Bẹ́ẹ̀ ni bá mi fọlọ́sọ̀tà ní mọ̀lá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby kò sí ọ̀nà àbáyọ kan àfi kí Tinubu pín Nàìjíríà o. Ọ̀rọ̀ ti sọra rẹ̀ ẹ gbàgbé 2027 divide Nigeria before it's too late. Yorùbá nation no going back. Mo rọ́wọ́ ọ̀fẹ́ tẹ́ fi tẹ àtẹ̀jíṣẹ́ sí àmọ́ mi Tina Ọláfùsì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Nàìjíríà ti di nǹkan o. Wíire ní gbogbo àwọn Fúlàní yìí o. Ẹ ti pariwo títí ṣùgbọ́n ìtì Yorùbá ti di ó wá dé bá wọn báyìí pain o ẹ kò iṣẹ́ o Ọlọ́run lẹ́ǹkí o mo rí nǹkan wà nù tẹ́ fi sọwọ́ sí a. At Florence Alademo, meaning may the Lord help us in Yoruba land and deliver these children. Why can't they allow CSO to rescue these children? CSI Noveko. There's enemy within in or your problem. Oh Lord, fight for us. Oh, the nation no going back. Máàmi Mary Odùnú ìtẹ̀mí nìkan ní òbí ìtẹ̀mí nìkan àtàyà mi bá sojú abẹ́ ń kó òwe ẹ̀yìn àgbà ló sọ wípé pátápátá làfọ́jú o wọ́n ní kùnàkùnà làdẹ́tẹ̀ ojú àfọ́ ọ̀fọ̀ tán. Ìjà ní ń dá sílẹ̀ o ẹ jẹ́ agbẹ́ni pátápátá láìkù kan òwe léyìí tó ń ṣẹlẹ̀ yìí ti pọ̀ jù ẹ jẹ́ ká ronú o ká ṣe nǹkan tó tọ́ o Oòduà nation no going back wọ́n tẹ lọ́ọ̀ sí à ń tó tọ́ tó lódò dẹ́lì sí náà ni pé kó fún àwọn ọmọ Yorùbá lómìnira wa ká kó nu gbogbo mọ̀nàmọ́ná yìí ara ìdìfẹ́ǹdì ara wa dáadáa kò ní sáwọn òkè kò ní jáwọn olóṣèlú mọ̀nàmọ́ná yìí ni ó wà lórí oyè ìgbà náà torí wọ́n ti di gbẹ̀wù dání Fúlàní wọ́n bẹ̀rù wọn. Mọ́ọ̀mí Florence Ọlábísí wọ́n ní God bless you and your family Ọ̀gbẹ́ni Bobby amen Ọlọ́run ti bínú sí gbogbo àwọn Fúlàní tí wọ́n ta ẹ̀jẹ̀ sílẹ̀ ní ilẹ̀ Yorùbá. Mami àwọn nìkan kọ́ lọ́lọ́run bínú sí àtàwọn olórí ilẹ̀ Yorùbá tán ń wòran bẹ́ẹ̀ ni tán bẹ̀rù wọn. Wọ́n ní wọ́n á rí ìbínú Ọlọ́run ohun tó gbẹ̀yìn Fáráò ló máa gbẹ̀yìn gbogbo wọn kó mọ̀ pẹ́jù o nítorí wípé ìrètí pípẹ́ àmọ́ sọkàn láàrẹ̀ kọ́tì àwọn olóṣèlú ìṣẹ́ bẹ́ẹ̀ náà ni at Grace olùṣòtọ́ màmí dáadáa wọ́n ní mi ò rírú ìlú Nàìjíríà yìí rí o kí ni a ṣe fún àwọn ọlọ́jẹ̀lú wọ̀nyí kí ni ó dé tí ilẹ̀ Yorùbá fi ń rí báyìí ná ó bí àyà àti gbogbo wa eléyìí kò pọ́n wa lé rárá o ó yẹ kí a ronú wa o àwọn mi à ń ronú àwọn tó ń da ìrònú ìrú náà pọ̀ káwá pàwàdà Yorùbá nation no going back ẹ jẹ́ á lọ tààràtàrà sọ̀rọ̀ mọ́ mi Ọlápéjú Òkòsó ní Ọ̀gbẹ́ni Bobby ẹjọ́ tí wọ́n bá ṣe fídíò ránṣẹ́ sí yín ẹ dákun ẹ má bá wọn tẹ̀ sí ojú àgbàgbé mọ́ wò ń bẹ̀ wò lẹ̀ ń sọ òkè àwọn ọlọ́dẹ ká mọ̀ tẹ̀ sójú àgbàgbé àwọn èèyàn ń tẹ̀ sójú àgbàgbé ẹ máa tọ́jú rẹ̀ sínú ákáìfù yín kí ẹ máa bá wa sọ fún àwọn ènìyàn yìí yòókù ó dáa sọ fún wọn báyìí o
bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ yín ti yé mi báyìí, ọ̀nà kan ṣoṣo náà ni pé kán má ṣe fídíò yìí mọ́, káwa gan tẹnumọ́ fún wọn kọ́lọ́n jẹ́ kán gbọ́. Bẹ́ẹ̀ náà ni at Olúyẹmísí Abégúndé, wọ́n ní ẹ̀ka alẹ́ Obi, what are the state governments supposed to do with security votes? Why do they collect the security votes when they don't have audacity to secure? Wọ́n ń kó jẹ ní owó àpèkánu kò owó. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Stella Odili, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, bàbá Tinubu ẹ jọ̀ọ́ ẹ bá wa ra ambulance sí gbogbo hospital wa àti gbogbo equipment tí hospital ní ìdí ẹ jọ̀ọ́ ẹ bá wa equipment gbogbo hospital. Mọ́mí ọ̀dà wọ́n ṣe o, wọ́n ń ra mọ́tò fáwọn state leaders lọ́wọ́, wọ́n ń ra mọ́tò fáwọn state women leaders lọ́wọ́, ambulance ní gbogbo ilé. Lẹ́yìn sọ Mọ́mí Stella. Bẹ́ẹ̀ náà ni Mọ́mí Lújẹsà Elizabeth ní àwọn ní Ọ̀gbẹ́ni Bobby ìrìà ibà ìbò yìí náà ni Adelove ló kọ orin tí a fi wọlé yẹn o, no sharia ní Yorùbá land, Yorùbá nation no going back, mo ń retí kéèkì báyìí dé o. Bẹ́ẹ̀ náà ni Màmí Abọ́láńlé Ògúndọ́lá ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. Wọ́n ní ilé ayé Ọlọ́run wá gbàjọba o, àánú la nílò. Obi and my lovely aya, happy day to you, love from Mama Dollar. Mo jẹ́rìí ìfẹ́ tí ó lẹ́tàn, wọ́n tẹ́ love sí wa kéèkì yẹn àyà ló ní gbogbo ẹ̀ ó dààmú yáfi. Bẹ́ẹ̀ náà ni iye kan Trump bọ̀dá mi rẹ́mírẹ́mì, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, those politicians in Oyo State were scammers. America have sleeping powder aircraft that everyone go to sleep. USA used it before at Sambisa Forest to rescue one America. God bless America. This is exactly what we need now to rescue those kids instead of continue paying ransom. Bàbá mi Bọ́lájí Bentai ló sọ bẹ́ẹ̀. Àníṣe àwọn olórí yín wọ́n mọ̀ ń pa gbogbo kínní kí Fáyọ̀sé tó lè jáde tó la orúkọ Seyi Makinde mọ́lẹ̀ gbàm wípé ṣẹ́ ó lọ́wọ́ ń bẹ̀. Àwọn kan wá ń bi Sunday Igboho léèrè wípé kí wá dárúkọ. Bó bá dárúkọ Gumi ńkọ́? Kó wá dárúkọ. Gbogbo wa náà ń dárúkọ gbogbo àwọn apologists wọn. Bẹ́ẹ̀ náà ni àti Margaret Àríbá ti ṣe wọ́n ní they are all deceived, they are all educated. Nigeria leaders ó mà ṣe o. Ó dẹ̀ káàbọ̀ padà, èmi náà gbádùn comment section tó ní gbogbo ẹ̀yin olólùfẹ́ pátápátá ẹjọ́ ẹ mọ̀mọ́ di ojú 5 lines lọ ẹ wá nǹkan jókòó lé as per weekend n ò gbúrò mọ́ mi Victoria Bàdéjọ tó máa ń fi nǹkan weekend yìí sọwọ́ sí a mo mọ̀ wọnú gorodóòmù tá à ń kó wáìnì sí mọ̀ ti fa àwọn èèyàn mú nǹkan o. Bẹ́ẹ̀ náà ní kẹ́ wá nǹkan tẹ́ mọ̀ sọ̀rọ̀ àjíjà ẹ jókòó déédéé ẹ jókòó dáadé ẹ fẹ̀fẹ̀rẹ̀ gẹ̀dẹ̀ orú ikú sì ń ṣe à ní ẹ jókòó lé o. Bẹ́ẹ̀ náà ní bọ́ bá dilẹ̀ báyìí báwọ̀ bá dénú yẹn mọ́ bá pín fáwọn olólùfẹ́ yẹn. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ lónìí ẹ jẹ́ á bẹ̀rẹ̀ látọ̀dọ̀ arábìnrin tán sọ pé òun ni vice chairman ní ìkànnú àwọn local government ìjọba àbílẹ̀ lèkìtì wọ́n ní fúnra ara rẹ̀ ló fèkì pé wọ́n jí òun gbé láti raise fund fún politics lèkìtì wo ransom lẹ́tún fẹ́ mọ̀ sí politics ibi tẹ́ ti mọ̀ wípé ajínigbé yìí àwọn wèrè yìí ó ní í ṣe pẹ̀lú politics yìí a lè láṣejù Fáyọ̀ṣe pọ̀ ó ní í ṣe pẹ̀lú ẹ̀. Wọ́n ní a chief magistrate court sitting in Ado-Ekiti wọ́n ti pa láṣẹ pé kán fi vice chairman of Ileje-Méje local government kán fi sí àhámọ́ Grace Ogunleye ló kọ rẹ̀ lórí bó ṣe fi ẹ̀sùn wọ́n fẹ̀sùn kàn ní àbóńláńlá ló fẹ̀sùn kanra rẹ̀ wọ́n ní dẹ́rù bara rẹ̀ pé wọ́n jí òun gbé o. Chief Magistrate Abayomi Adeosun gave the ruling on Wednesday after she was arraigned on multiple charges connected to alleged self-orchestrated abduction. The court ordered that she be held at the Ado-Ekiti Correctional Center while the case file is duplicated and sent to the office of the Director of Public Prosecution DPP for legal advice. Mi ò gbọ́ rí o. Ẹ̀yin èèyàn mi ṣe gbọ́ rí. Wọ́n ní gẹ́gẹ́ bí ìròyìn wọ́n ní Ògúnlẹ́yẹ ni wọ́n declare pé wọ́n wá wọn ò rí ẹ̀ ń bá wọn kófìrí rẹ̀ ní May 20 oṣù tó kọjá kò tí ì pẹ́ náà. Along the Iperu Iludu Ekiti road where a vehicle was later discovered abandoned by the roadside. Wọ́n rí mọ́tò rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ títì ńbẹ̀. Wọ́n ní ìròyìn náà gbé wípé ìṣẹ̀lẹ̀ náà ló jẹ́ kí àwọn joint rescue operation tí wọ́n kóra wọn jọ pọ̀ ọlọ́pàá military personnel àtàwọn local security àwọn vigilante tí wọ́n fi wọ inú igbó kan tó wá rí ní May 21 wọ́n jí gbé May 20 wọ́n rí May 21 ó mọ̀ ìyá wọn tán ti fẹ́ mọ̀ dunnú wípé kán mọ̀ kí àwọn o
dé àwọn èèyàn ti fẹ́ mọ dúpẹ́ wípé eléyìí yá yín o èèyàn ọlọ́pàá ẹ̀rẹ́ lè ṣe o wọ́n ní. However, preliminary police investigations allegedly indicated that the kidnapping was staged in an attempt to raise money for financial obligations and political commitment. The case has been adjourned pending further instruction from the DPP. Làwọn èèyàn bá ní ẹ mọ́jì ó lọ ẹmú dáadáa o. Kì í ṣe léyìí nìkan, ó wà ń di kidnapping. Èèyàn fi náà ṣeré. Ọmọ tán ṣe bí gan. Kì í súnmọ́ náà. Ẹranko gan kì í gbójúgbójú kórè kọlù náà. Iná àjò ni o. Pé léyìí tí ń ṣe kidnapping tẹ́lẹ̀ tó fi wá jáde báyìí tó fi ń fèkì ẹ̀ pé wọ́n jí ń gbé yóò mọ̀ sí kidnapping. Àníṣe iṣẹ́ ìdédé iṣẹ́ tẹ́ ẹ bá rí tá à ń pariwo wípé àwọn olóṣèlú yín lọ́wọ́ sí kinní. N tó fi ń ṣe pọ̀ wọ́n fi ń gbowó. Ẹ rò wípé àwọn wèrè tó wà nínú ẹnìkan tó ń béèrè 1 billion lọ́yọ̀. Ẹ rò pé ẹnìkan náà fẹ́ gba owó ni. Ẹ rò pé rí àwọn tán mú tán ní 15,000 náà ń san fáwọn tán fi rìkútù àwọn sínú ẹgbẹ́ Boko Haram. Ẹ rò pé ń fún àwọn wèrè yẹn lówó ni wọ́n fún wọn lówó. Ẹ̀mí tí wọ́n gan òde àwọn olórí wọn àtàwọn agbódegbà níjọba tán àwọn negotiator gangan náà máa jẹmúlá owó yẹn. Tán negotiator ni ń tó máa wèrè máa fi weapon sí nísìn tán béèrè weapon lọ́wọ́ ìjọba. Wọ́n ti mọ̀ wípé tó bá dúró nìkan náà béèrè ìwọ̀nba owó tí ó dọ̀dọ̀ àwọn òkè ẹ wo arápàá tá a máa gbé wá tán kọ̀wé nípa Buhari tán tún gbogbo àṣírí Aso Rock fún wa. Kí ló kọ bàbá yẹn náà? A gbé wọn wá ń jẹta náà wọ́n máa lọ sọ́dọ̀ òbí lò báyìí tán tún àṣírí fún wa nípa èèyàn wọn kan tán jí gbé tán sọ pé nígbà tán fẹ́ lọ san owó ransom àwọn àmì yíyọ tí wọ́n ń bẹ̀ allegedly wọ́n fẹnu ara wọn sọ àgbọ̀ káwọn àmì bí wọ́n torí ó yẹ kán bí wọ́n pé investigation ojú títì wo road block wo àwọn máwọn tó wà ń bẹ̀ gbogbo impunity tí ń ṣẹlẹ̀ Nàìjíríà rí o wọ́n á fẹ̀sùn kàn wọ́n báyìí a sì ní rí ìgbésẹ̀ láti justify ara wọn nígbà tó bá fẹ̀sùn kàn yín pé àwọn àmì ṣe báyìí tẹ́ẹ̀sì mọ́ ẹni tó fẹ̀sùn kàn yín tẹ́ẹ̀sì rí bí wípé ìgbà wo ni ìṣẹ̀lẹ̀ ìgbà wo lẹ sanwó yìí ta ni negotiator yín tó sọ story yìí fún yín. Wọ́n nígbà tán dọ́dọ̀ àwọn agbésùnmọ̀mí wọn náà ní kán máa wọlé tó bá ti já àwọn yẹn náà yọ ọjọ́ wọn fọwọ́ wẹ̀wọ̀ imagine. Sàn tẹ́ ẹ fẹ́ kàn ọmọ Nàìjíríà máa whistleblow fún náà nù tó rà gbé bàbá yẹn bọ̀ lẹ́ni bàbá Búsàrì ó yẹ káwọn ọmọ Nàìjíríà náà gbìyànjú ẹrú mọ́ ọmọ Nàìjíríà náà. Wọ́n rẹ̀ ẹja kó bẹ́ẹ̀ já lọ sí ọ̀dọ̀ bàbá Fẹ́mi Fálànà wọ́n náà fẹ́ kọ́ wa lọ́gbọ́n tí àgbà fi ń jẹ̀kọ wọn lábẹ́ ìwé ló wà típa Fúlàní bandit òfin ní ká wa tán fi hand kidnapping tán fi ní máa sanwó ransom mọ́ Nàìjíríà. Bàbá Fẹ́mi Fálànà ẹ bá ń tẹ máìkì sẹ́nu wọn dáadáa. How can criminals be asking you to pay ransom before you can secure the release of your loved ones? I've asked myself, and I've asked people in government. They haven't given me answers. This is primitive. And the more you pay, the more you promote the crime. So what do you do? They ask me, what do you do? And I said, I take my phone. By the application, certain application, I can know where you are calling me from. Somebody wanted to talk to me one day and say, we have a matter in the federal court. Where are you? One of my union. He said, sir, I'm almost at Tom Milan Bridge. I said, no, you are just leaving the office in the Keja. So you can't say you are leaving. So he was surprised. So when I came back, I told him, by this my phone, I know where you are. Since that day, nobody tells lies in my office with regards to your whereabouts. But the point I'm making, science has gone beyond where we are. By the application of drone here, we can locate where those criminals are. The exact place. And I've asked the government, in October 2000, an American was kidnapped, a 27-year-old guy, Philip Watson, in Niger State. The criminals took him to a forest in Sokoto State. The Americans deployed drone from Washington. They located the bush, sent a plane which landed in Niger Republic, and they drove to the exact point. Now what is done is this. When you get to the exact location, they will spray the place. Everybody will be forced to sleep. Then you take your person, the victim, and that's what they did. They moved the victim. There is an ambulance. You put him inside the ambulance to
for his recovery. And then they killed, I think 6 of them were around out of 7. So they killed them and left for the United States. And I advised the government, since you claim you now have an arrangement with America, a defense part, why don't you ask them to teach our own people who are fighting insurgency, so that the way people are rescued when they are kidnapped, you practice that. But once you pay billions of naira, like all those group, whatever, they pay billions of, and then you are told we have secured their release. No, we can't go on like that. So the police can do it if they are trained, if they are equipped. The soldiers can do so if they are trained, if they are equipped. Again, it goes for the war against terrorism. Without adequate equipment for soldiers. Ó rẹ̀ káàbọ̀ padà ẹja wá sáré yà nínú ìròyìn tí ń gbé mi yìí. Ọ̀yọ́ school abduction, Yorùbá group blame Southwest governor. Wọ́n ní kì í ṣe Seyi Makinde nìkan làwọn ó blame. Wọ́n lẹ́yìn lẹ́sídìí ilẹ̀. Wọ́n fi wọlé sí yín lára látẹ̀yìn. Wọ́n ní ògiri àlàpà kó mọ́ wólù wọ́n pa ó ti lanú lẹ̀ àwọn rí wọn àwọn Fúlàní. Àwọn Boko Haram, àwọn bandits wá wọlé síbẹ̀. Di ẹgbẹ́ ọmọ Yorùbá North America has criticized governors in the Southwest nílẹ̀ Yorùbá. Wọ́n sọ wípé wọ́n ti fìdí rẹmi, wọ́n já àwọn ọmọ Yorùbá kulẹ̀ pé wọ́n kọ̀ wọ́n ní capacity láti confront insecurity. Ètò ààbò mẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá wọ́n náà sì ti ń pariwo tipẹ́. On May 15, 2026, wọ́n jí 39 approximately náà jí lọ, wọ́n pa kan nù wọ́n ní kan tó kúrò ní town. Wọ́n pa student kan náà bá ṣe gbọ́, wọ́n pa ọlọ́kadà kan náà bá ṣe gbọ́, nígbà tán tó kó wọn dénú jù tán, wọ́n tún pa kan nù wọn. Only we are alarmed at the attitude and complacency of the Southwest governors and the governor of Oyo State. Wọ́n dámú tiẹ̀ lọ́tọ̀ ni pé kéèsì tiẹ̀ special, who is expected by his constitutional duty to safeguard lives and property in the state, tó wá ń tẹ́wọ́ pẹ́pẹ́pẹ́ tó tún wá rí àwọn tí wọ́n fẹ́ guarantee ara wọn. Tẹ́ẹ̀sì ti mọ pedigree wọn tẹ́lẹ̀ pé ẹ jẹ́ ká jọ dàjà yìí wá ń retí n tó fi ṣe skills pé ọwọ́ rẹ̀ ká kó wọn kọ́ lọ́wọ́ pọ̀n sẹ́yìn ni. Tó bá fẹ́ kó security vote fún ọ, o lè káwọ́ kò lẹ́yìn kó gba security vote. Ṣùgbọ́n tó bá di bí kẹ́ ẹ lo action, ẹ wà káwọ́ pọ̀n yìí. Ẹ lo ẹdó bẹ́ẹ̀ bá mọ tá à ń sọ tí ò bá yé yín. Ẹdó ọ̀pẹ́ bolo tòun rẹ̀ ń gbọ́n. Ó ń gbìyànjú lórí ọ̀rọ̀ security bẹ̀rù. Ẹ wo tó kó lé àwọn ọmọ wọn lọ́wọ́, ẹ lọ wo ìbọn yẹn. Ó yàtọ̀, ó yàjọra. Ó kàn dàbí ń bí ní ìsìn àwọn ìbọn kan wà tó súnmọ́ AK-47 tó yẹ kí àwọn àmọ̀tẹ́kùn ní orí ọ̀fẹ́ àti ìlò tí òfin sì fàyè gbà á. Ó lè mọ́ jẹ́ AK-47 ṣùgbọ́n súnmọ́. Ẹ lọ wo tán ṣe lẹ́dọ̀, ẹ lọ wo tán kó lé yẹn lọ́wọ́, kì í ṣe dọ́gbó ba rẹ̀. Kì í sóhun. Bẹ́ẹ̀ náà sì ni tó mú irú àsárídòkúbọ̀ máa lo àwọn gáàdì tí ń lo ìbọn gidi. Kẹ́ wá mọ́ lẹ́nu ọ̀rọ̀ gómìnà, kẹ́ mọ́ lè foríkorí fikùn lukù. Ọmọ yín ló wà ń bẹ ní ìsìn. Kí gbogbo ìtẹ́jẹ́ ti Yorùbá kẹ́ mọ́ lè sọ pé ó dá o. Ààrẹ àwa àti gómìnà ilẹ̀ Yorùbá fẹ́ bá yín sọ̀rọ̀. Ẹ mọ́ wò wá ẹ fi ọ̀rọ̀ kíní lẹ́nà ní ìsìn pé forest guard kan amọ̀pábẹ́ federal ló wà. A fẹ́ ní autonomy lórí ìbọn gidi. Ẹ lè bá rẹ̀ sọ. Ẹ jókòó bẹ́ẹ̀ ẹ̀ ń tẹ́wọ́ gba security vote. Wọ́n tẹnu àbùkù lù wọ́n. Ṣùgbọ́n kí sàn nìkan Bùràjídé náà ti mọ́ sọ wọn lóòótọ́ ni wọ́n ní kàn fẹnu sí ẹ bá ń tẹ̀sí. Why? We were just complacent. And some of them were just focused on politics. They assumed this will not happen. And this will never happen. I always advise people. These people still retain the capacity to embarrass us. Don't be complacent. People have made all kinds of suggestions to these governors. What can be done? They've had security summits. The question to ask them is, okay, amongst even the security summit that you called on your own, let's not even forget the suggestions that people made to them. Okay. The security summit that you called, how many of the theories propounded there have been implemented? It's a straight question. Yes. Straightforward question. How many have been implemented? We have forests in southwest Nigeria. We have forests, apart from Lagos.
where there's not so much. Every state in this geopolitical zone had forests. What did we do to police those forests? Surveillance equipment. How many did we procure? I saw where they were showing pictures of drones that one state governor bought. You bought it to be gathering dust, Abi. Did you use it? You have to wait until calamity happened before you then let the world know that, oh, you have this. You have drones. It's pure complacency. And the thing that governors are going to look for in Abuja, I wish I understand. Too much going to Abuja. Too much going to Abuja. Governors need to sit in their state and solve problems. But it's Abuja, everybody wants to be in Abuja. You stay in Abuja one whole week, you don't feel like going home. What are you doing there? You could have contested elections. Exactly. Become like a ticket given. Go and contest elections there. You two can struggle the way Aisha will struggle without success. You can go there if you want to contest. But if you are elected to be governor here, you have to sit here and work. The border communities, what protection are you giving them? Onigari here, along that Lagos Expressway, had been notorious for kidnapping. What have we done to deal decisively with the bandits who operate in the forest of that area? Because we can't claim not to know. There have been so many cases along that expressway. So, because they didn't take even remedial measures, they didn't take measures at all, beyond the Amotekun that was created, thanks largely to the effort. I know a governor who refused to attend the inauguration of Amotekun. That's Southwest for you. Refused to attend? Yes, it thought it was not necessary. If I go further to describe everybody, I don't want to do that. Let's just leave it there. It's not the time that I expose this. But their conscience can expose them. Let their conscience do the battle. Because what was the point? We're just complacent. Everyone says the Southwest is the safest of all our geopolitical zones. The Americans, when they issue travel advisory, they leave out the Southwest. Now look at what we have on our hands. The most bestial demonstration of animalistic tendencies by bandits has happened in Yoruba land. Because people can't live with the slaughter of that teacher. Yes. For what? For what? Apart from Boko Haram terrorists. In the Northeast, this kind of thing really happens. Now, the meeting that the Osun governor called, this sort of thing is what they should have been doing. How do we protect schools in the rural areas? Because that protection is important. Yes. The truth is, you can't stop kidnapping. Let's not deceive ourselves. Okay. As long as we have rural areas, and that is their focus. They are cowards, they don't come to urban centers. They don't want to die. They don't come to urban centers. But we can't have a country where you won't have the hinterland. We can't have a country where you won't have rural areas. So, if their target is usually those hamlets, because I've been to some time ago in Katsina when the border with Zamfara, I went to do a job. It was an hamlet that they attacked. No presence of government, no road. So they know in such places they can go there, steal their cattle, kill people. You need to know the extent to which, if we allow, if this generation of governors allow the scale of banditry in the Northwest and some parts of North Central to come to the Southwest, they will regret it. This is the time that they have to work with other stakeholders to make sure that we don't get to that point. Now that these guys have tasted blood, they will keep baying. They'll keep, exactly. So, but we still have a chance to make sure that we protect this area. Because once they bring this Southwest into it, we are finished as a country. We are finished. Now, let's look at the warning by Egbe Yoruba. Now, how significant is the warning by Egbe Yoruba on this issue? It's very significant. These warnings have been there, like BKO said. A lot of groups have been having security summits. They've written these governors several times. I have letters from 2022 warning about the influx of these terrorists. So the intelligence has been there. Letters showing actionable intelligence. Look, these guys are around the Kwara area.
We need to cut them off and also protect Kogi State. Okay. At the time they were getting into Oyo, before the Sunday Igboho, I don't even know how to call it, came about, there was also that intelligence. These guys are in this area. Can we do something about it? So these things have been there. They are not new. It is just the failure to act. No action. You hear some people, possible. That is, I mean, people are moving in. You are saying it is impossible. But they are here now. So what government needs to do now, the governors especially, is to beef up whatever they are doing. It goes beyond thinking that the one in Oriri has happened, and that's going to be the only one. It won't be. Once they succeeded somewhere, and they get away with it, they'll keep coming. And in abundance, we have forest guards. Are you funding them? The NSCDC, Nigeria Security Chapter, they have a special unit for school protection. They are there. Are we funding them? Are we taking advantage of that? And these are the guys who can spread around. Because the first thing is, all of these guys who keep killing, they don't even want any confrontation with security agents. They don't want it. So that's why they go to the vulnerable. They go to areas. the soft targets. They don't want to So the first thing is to ensure that we beef up all of these areas. For instance, now, we've always had forest guards. President Tinubu approved another 1,000 specifically for your state. But we've always had them. Are we making good use of them? NSCDC, are we even taking a look at those forests at all? What is happening there? We should be learning from people who have failed, who have fallen rather, than waiting for us to fall before we stand up. It's easier that way. In this part of the world, we say to ourselves, okay. How will we look at the ones, the horses in front of us who are falling and still go into the same ditch? ṣáà iná ń gbádùn wọn ṣe ń lé bá inú mi dùn mo ṣe ń ṣe expository èèbó iná ni inú mi dùn gan nítorí wípé ó ń fi ọ̀rọ̀ tí Sunday Igboho sọ lánàá ó ń fi múlẹ̀ sí ni wípé aláwọn ará bí ẹrù páwọn tó gbébọn nìkan ni wọ́n wà lẹ́yìn wọn ni àbáwọn tó ń sponsor wọn ìbá nǹkan ló ń sọ fáwọn wèrè wípé kí wọ́n béèrè law kan sì sí di law fáwọn wọ́n fẹ́ gbé sàríà wá àwọn olóṣèlú kan ló wà ń bẹ àwọn aláàfáà àwọn sííkì kan ló wà ń bẹ àwọn agbódegbà kan ló wà ń bẹ tó jọ ọmọ Nàìjíríà ìmí ìwà nù ìṣèjọba nù wọn nítorí a ti lérí lẹ́ka mọ́ wọn wípé a ní gba sàríà ṣé rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jókòó iná wọn ti sọ̀rọ̀ lọ síbi tí sọ̀rọ̀ yẹn wà wọn ti kànjọ abẹ́ ń kó gbogbo àwáwí gbogbo wọn ń complain gbogbo wọn ń pariwo lé àwọn gómìnà lórí wọn kàn ń pariwo àwọn gan ò pariwo tó yẹ kán pa torí ẹ̀ ló sì dàbí ẹni wípé ariwo wọn ń continue wọn sì tí ì dé bus stop o wọ́n sì máa pariwo jù báyìí lọ nítorí wọ́n bí ìgbà tí ẹ̀fọ́rí mú yàn téèyàn ń lo oògùn inú rírun sí ni kò pọ́síbù kò wo ẹ̀fọ́rí kò pọ́síbù bẹ́ẹ̀ bá tí ìranjú mọ́ ọ̀rọ̀ sàríà ọ̀rọ̀ ẹ̀sìn tán ń fi jàgídíjàgan sí ẹ̀ lè kó gòjà ṣùgbọ́n sádùpẹ́ hàn náà wọ́n jẹ́rìí pọ́n náà ti pariwo lé wọn lórí rí tí Sunday Igboho náà sì ń sọ náà nù ẹni tó complacency tó ń wo nǹkan ràn tó fi bàjẹ́ náà àtẹni tó ń bàjẹ́ kí ni ìyàtọ̀ wọn. Put security over and above any other matter. Okay. At this time. Before now, they didn't prioritize security, they prioritized politics. They prioritized politics. Some of them wanted to be senators, or one even wanted to be president and all that. So that was their priority. They didn't even stay in their states. They stay in their states. One thing I will tell you, in terms of empowering the people, just look at what northern governors are doing. Governors from the northeast compared to governors of the south. How many times do you see them sharing food packs? They didn't prioritize it. It is the Zulums of this world that you see. Even the president had to single him out for praise. Those are not the things that they prioritize. They don't see it as anything. If you are hungry, sort yourself out. But as the Holy Books already told us that there will be poor amongst our midst. However, there's nothing we can do about that. So you must prioritize the security of the people. There's no other thing. It has to be number one on their list. And they need to also come together and say, okay, look at what has happened to us. Let's come up with ways to solve this problem. Let politics take the back seat for now. Okay. In any case, if your state is not at peace, will you even have the time to play that politics? You can't. It's not possible. Because every time you'll be thinking of those children. But if you sorted things out properly, that would not have happened. The moment
bandits went into the national park to kill the staff there. That was when I knew something was coming. So the question to ask was, what was Seyi Makinde's response to that of personnel at the national park, which happened some months back? What was the response? And the rest of them just complacent. Oh, it will not come here. No, it is their problem in the north. It is their problem. We can play back episode of this program where I was warning that the Southwest governors must make sure that this doesn't get here. That they must never think that this thing cannot come here. Well, look at us today. Look at us. Places where we used to enjoy, we travel. Or all of those places in Kwara. Bandits have chased people away from their homes. Places where we used to play. We travel from Egbe. Even Egbe, that whole area. Bandits are doing what they like with our people. Many years ago, you would never think that that could happen. They shattered the peace of our country. And the armed forces have no choice now. If you have commanders who are lily-livered, this is my advice to the chief of army staff, remove them. And to the IG, if you have divisional police officers who are not pulling their weight, they are going to damage your credibility. Remove them, put active people. People are ready for the fight. Those are the people that we need. I was reading about how in Niger State, a commander in the Kontagora area has found a way to keep that area safe. The place had not been safe. All those migrations that they used to do, thank God, even now that the Americans are targeting them, all those migrations that they do have reduced drastically. Because they know somebody's watching. So, when the reconnaissance plane is ahead, they are doing migration. So just drop a little bomb. ó dẹ̀ káàbọ̀ padà ibẹ̀ náà látún ti wá ń gbọ́ tí federal government náà sọ pé state government constitution wọ́n ní ó ti ń ní ẹ̀ completion o pé àwọn ti fẹ́ dé ìkóríta táwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́. The meeting was attended by Deputy President of the Senate Jibrin Barau and the Deputy Speaker of the House of Representatives Benjamin Kalu and the Inspector General of Police Olatunji Disu, among other senior officials. That Jabiamila stated that the enabling legislation to operationalize the new structure will follow immediate after the amendment. We started deliberation in the last 3 or 4 months on how to go about the establishment of state police as directed by Mr. President. Establishing state police is not something that you do with snap of the fingers. There is a lot in terms of constitution and legalities, and thank God we have now gained a lot of traction, the Chief of Staff said. According to the former Speaker of the House of Representatives, hopefully the amendment will come shortly and the details of the amendment will come after that. Right now, what we're looking at is the constitutional amendment itself, and then the enabling law will follow thereafter. That is what we have been deliberating on in the last couple of hours. We started deliberations in the last 3-4 months on how to go about the establishment of state police as directed by Mr. President. Establishing the state police is not something that you do with a wave of the hand or snap of a finger. There's a lot involved in terms of constitution and legalities. And thank God now we a lot of traction. We've gained a lot of traction. Hopefully the amendment will come shortly, and then the details of the amendment will come after that. Right now, what we're looking at is the constitutional amendment itself, and then the enabling law will follow thereafter. Ẹ mọ́ rojọ́ púpọ̀ lórí ẹ̀ pápápá tó bá jóun nìkan náà nílé ìgbìmọ̀ asòfin red chamber àti green chamber tí wọ́n tán gbajúmọ̀ báyìí ó tẹ́ wa lọ́rùn. By the end of next month kẹ́tì bẹ̀rẹ̀ rẹ̀ epo fini ó sì wà urgent ó ní ìdí ipá tó ń parabulate bí orin Fẹlá. Wọ́n sà ní tí àwọn rán mi ní kí n jíṣẹ́ fún mi. Nígbà ìjà wáyà lọ́dọ̀ Senator Buhari, mo ní sí ọmọ Ọ̀yọ́ máa jẹ́ Buhari ni, Abdulfatai Buhari, Senator representing Ọ̀yọ́ North APC. Wọ́n ní people in communities are not cooperating with giving intelligence. Láwọn èèyàn bá yàgò wọn wípé ṣé ẹ fẹ́ mọ́ blame àwọn ni, ẹ fẹ́ mọ́ blame àwọn ẹ̀já àkọ́kọ́ gbọ́rọ̀ tán sọ. The reason why some of us did not agree with Oshema Adams was that when you are calling for security discussion,
most time we normally do it in camera because there are some certain questions that can be said. I remember when the federal government delegation came, and then we were trying to have a discussion with the officer because the IG2 was there, Minister for Defense was there. There are some certain things, even in front of me, that is a serving senator, they couldn't discuss, which is the normal thing because they want to guide it. Let me give you one of the biggest problems we're having on the 15th. 2 days before the strike, there's a woman selling beans and bread. Normally, I take home. It's normally maybe 1,000, 1,200. But for the 2 days before the strike, she was making 10,000, 15,000, 20,000. She thought there was a market boom. So instead of saying it, probably to give her information, to tell the buyer or to tell any of the teachers that there are some certain people that comes here to buy, she thought it's only a business that is booming. Probably they are building some certain things, factory or any other thing around that area. Unfortunately, it turned out to be that those people were doing what is called surveillance. So when they strike 2 days later, that's the time they say, these people that were buying these beans and bread, worth of 10,000, 15,000. So this is the intention. This is the so you can now see that at times, information is also very, very, very vital. So intelligence gathering. So they're gathering intelligence, and the other side isn't doing as much. The people are also not cooperating. They're also not saying it. Like in UK, there's this 3S that I always appreciate whenever I arrive in UK. You see the 3S, you say, see it, say it, sorted. Yeah. But in Nigeria, it's always on the underground trade. On the underground trade. Yeah. But here, we only see it, we don't say it. Yeah, but you have to give people incentive. You have to educate them much more. You see what I mean? Incentive for you to give information for us. No, you have to educate them. I mean, for example, the woman who was selling the food thing that you're talking about. I mean, she doesn't understand the need for that. As far as she's concerned, it's a market. ó dáa náà lẹ́tí gbọ́ yẹn o báwọn èèyàn sọ wípé ń bo aláwọn ò bìlíìfù nínú agbófinró mọ́ gangan wọ́n kún àwọn tí ń gbàbọ̀dé wọ́n nítorí ẹ̀ lẹ́ẹ̀ṣẹ̀ lè rí àwọn kàn mú ọ̀rọ̀ rè mọ́ sòfòfókè kàn rè mọ́ whistleblow mo ní ṣùgbọ́n ìpàǹpara rẹ̀ náà ni àjọ ń ṣera wa rí ẹgbọ́n inú odò wò ládọ̀hún láì lè sí àwọn èèyàn kọ̀ wọ́n fẹ́ fún wọn ní intelligence kì í sì ṣẹ̀bi àwọn èèyàn torí eléyìí tán fún wọn lọ́jọ́ sí wọ́n ní wọ́n sá kọ lẹ́tà sí káyámá tán lọ fún àwọn kìíní àwọn DSS sì ṣiṣẹ́ tí wọ́n bá ṣe gbọ́ ṣùgbọ́n àwọn ẹ mọ̀ pé DSS yàtọ̀ sí ọlọ́pàá o ọ̀tẹlẹ̀múyẹ́ ní DSS wà fún kì í sàn náà lọ báyìí dojúkọ kìíní o tọ́rọ̀ bá di kànáńgídá ní DSS yóò yọjú sí pé wọ́n lè ń dàyàkọ kìíní o àwọn náà máa provide information báyìí lẹ́sẹ̀ máa rìn bí tán fẹ́ gbà wọlé rè ẹ lọ dènà dè wọ́n bí àwọn ọlọ́pàá ló kù sí wọn ló kù sọ́wọ́ wọn ń gbìyànjú níwọ̀n bá ti wọn ó dá ẹ káàbọ̀ padà á wà yà lọ́dọ̀ ẹjẹ́ àkọ́kọ́ yà lọ́dọ̀ ìkànnú àwọn alábàáṣiṣẹ́pọ̀ Àtìkù Òkèjì ló kọ rẹ̀ obìnrin ni ó pupa ọmọ oró dẹ̀ pupa o báà mi orí ọlọ́run rí sí aṣẹ́wó ni wọ́n ní Tinubu was a regional champion and regional champions don't necessarily make central champion. Pé Tinubu Èkó ló ti lè halẹ̀ pé gbogbo àwọn tí ń bá ṣiṣẹ́ náà ó lóun pé wọ́n ní kàbá Èkó wọ́n wá kórìjọpọ̀ sábùjá wọ́n wá fẹ́ mọ́ gbégbèsè Èkó wọ́n fẹ́ gbé lọ́kọ̀ mọ̀ wípé Nàìjíríà tóbi jẹ́kó lọ inú Nàìjíríà lèkó wà ẹ bá ń tẹ̀ sí ẹnu rẹ̀ ń yọ. I've lived in Lagos all my life. In the last elections, I really wasn't with Atiku Abubakar. And I've lived in Lagos all my life. And growing up, aside from Alhaji Lateef Jakonde, who is termed as the father of modern Lagos, President Bola Ahmed Tinubu brought a lot of panache to leadership. And he did a lot for Lagos. And not only did he work in Lagos, he was a key opposition figure. At the time, he challenged President Obasanjo. And so he was a very admirable political figure. And after his term, he picked one of the best hands to be governor of Lagos State, Rajiv Fashola. And, to date, right, as far as I'm concerned, I mean, he turned the lagoon. Lagos became a modern city. And so when he chose the path of the presidency, I kind of thought, and of course he was rather inclusive because at the time there were other people who came from other ethnic regions on his cabinet, and he drove it in a very inclusive way and sold us the belief that Lagos was a mini Nigeria, that he was going to be the president for all people for all times. Now, I'm not angry, I'm disappointed, and disappointment comes from the fact that you had high expectations. And what has translated, and everybody complains that, he came as a regional champion, and what has happened is that the experiment has shown
shown that regional champions don't necessarily make central champions. Now, what is the greatest accusation against him? He's very parochial. He has surrounded himself with the Lagos cabal, and that's it. And it's almost as if it's a Lagos-run government, it's Lagos State in Abuja. Now, so that experiment for me, the jury's out on that one. And again, you know, everything that worked in Lagos, I don't see happening here. Now, I decided that I'm done with regional champions. And so I want somebody who's one step away from being president. Now, in other democracies around the world, it is believed that a person must have some kind of military backing in their background. And why is that? Because soldiers, especially in Nigeria, would go to all parts of the country. And so they know the country in a personal way. And so it creates the synergy around him. Another argument as to why Atiku Abubakar, everybody says, oh, the problem is not the president, it's the people around the president. And I've looked at the people around Atiku Abubakar. Now, one of the people around Atiku Abubakar is David Mark. At the time I was in the National Assembly, David Mark was easily one of the most effective stabilizing figures in the National Assembly, so much so that he was Senate President back-to-back 2 terms. Now, Aminu Waziri Tambuwal is another key figure around Atiku Abubakar. He was my speaker. I worked very closely with him, a man of great temperament, great intellect, and a steady hand as well. But one of the most important things, as far as I'm concerned, is their defiance in the face of autocracy. Under Aminu Waziri Tambuwal, the independence of the National Assembly was key. And so when you look at what is happening and the erosion of our democratic structured systems and institutions, you want people who believe in the supremacy of the Constitution. Another thing, and you know, everybody talks about, and somebody who had left our political party said, oh, Atiku Abubakar never spoke about terrorism or whatever, banditry. And, you know, aside from offering echo, which is, you know, condemning the bandits and all that, Atiku Abubakar probably did one of the most consequential things after the Chibok abductions. Now, after the Chibok abductions, 14 girls first were enrolled at the American University of Nigeria. And you know that's his. Yeah, in Yola. In Yola. And, you know, he taught, and by that action, not only was he offering them education, he was also challenging the ideology of Boko Haram, which is Western education is bad. Ó dá àwọn ẹ̀ka àwọn padà àwọn kan láwọn ìgbà tó sọ àwọn kan ní nítorí jurisprudent ibi títí ń bọ̀ àwọn ò gbà fún kò sí tó lè sọ kódà kò mọ́gbọ́n wá wọ́n ní bí ọ̀rọ̀ òmùgọ̀ ní létí àwọn tó torí pé Àtìkù ní bá ṣiṣẹ́ wọ́n ní lóòótọ́ ni ẹ wá ìgbòbi tán bá ọ̀rọ̀ Nàìjíríà dé divide and rule a lè blame àwọn èèyàn o ṣé bẹ́ẹ̀ mi ti ń bá ẹ rí pé ẹlẹ́yàmẹ̀yà ti ń jẹyọ nú ọ̀rọ̀ mi ni ó ti ń jẹyọ o ẹ mọ̀ jẹ́ ń tàn yín o kò wá ní jẹyọ yóò jẹyọ ẹ mọ̀ blame mi ẹni mo wà bias ọ̀rọ̀ àdó bá jẹ́ pé lórí ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà náà ni tí mo dìrọ̀ mọ́ àgbélébù Yorùbá tí mo ń wá àsíá Yorùbá lókè báyìí mo gbà pé mo bias for the first time ẹlẹ́yàmẹ̀yà ti wọ̀rọ̀ Nàìjíríà ó ti wọ̀ Sátìkù ló fẹ́ sọ̀rọ̀ ní ìsìn kó dà kó jẹ́ brilliant idea tèmi ìfẹ́ gbọ́ mi ò lè gbọ́ ẹni tọ́mọ wá ń ṣe sódùn mọ́ mi mo kò sẹ́ni tó dùn mọ́ sáà pariwo tó ní sáà jàre lórí ìkànnì sáà jàre wọn ariwo oníkẹ́ tí wọ́n ká tún wọn pa ní irọ́ o ẹjẹ́ tẹ̀ wájú breakfast ní dínà ń bọ̀ a kìlọ̀ fún yín ẹ̀fẹ̀ gbọ́ ni tí ó kàn dìbà àwọn ọmọ kéékèèké aláìlẹ́sẹ̀ àwọn ni àánú ṣe mí fún àwọn ni apá láriwo pa ẹ wá fẹ́ mọ́ blame Sunday Igboho pé gbogbo everywhere lẹ ti ń rí ẹ tí ì rí o ẹ tí ì rí nǹkan kan ẹ tí ì rí nǹkan kan bàbá wa pamọ́ àyọ́ yẹyin bẹ́ẹ̀ ṣe bá wa lùlù àlùjò fún ọ lánàá ẹ wọ́n endorse ìwọ ẹkùn ẹ tí ì rí fídíò yẹn mo jù lálẹ́ àná ẹ ti sùn ẹ lè ti sùn lánàá ẹ torí lẹ́yìn gbàtà ju news tán ni mo jù endorse ẹ wọ́n gbà fún pé ẹ kórajọ kọ bó ti jẹ́ pé àwọn kan náà àwọn láì bọ́n ṣe ń dárúkọ ọ̀ràgà ní ìsinmi ni ẹ jẹ́ kó ní kálukú ṣe tiẹ̀ ojú ọ̀run tẹ́yẹ ẹ fò láì fapá kanra èmi gan ní ìsìn báyìí mo fẹ́ rè dá etí ẹkùnlẹ̀ ọmọ mi àtàwọn bá mi tó ń jà ẹ jẹ́ rè bára yín sọ̀rọ̀ gidi mo ń gbọ́ tán ní Yorùbá wuyì bàbá Èkìtì àti bàbá Tẹ́tẹ́ ẹ wá ń jàjà mọ́ dàjà ẹkùnlẹ̀ ẹ bára yín sọ̀rọ̀ wọn ò ní sọ nǹkan kan à ń wò yín o àwọn ọmọdé ń wò yín o à ń wò yín àgbàlagbà lókè o torí gbogbo yín àgbàlagbà lè jẹ́ sí a o àbá à ń wò wọn ẹ mọ̀ jẹ́ àdá sí ká mọ̀ fẹ́ lójú gbogbo ẹ̀yin tẹ́ bá sì ń dá sí náà tẹ́ ń rè é tẹ kọ́mẹ́ǹtì ń bẹ̀ ẹ mọ̀ fi kọ́mẹ́ǹtì dàjà lẹ̀ ẹ pé tọ̀tún tòsì ìjà tá ò bá lè parí
torí bàbá wa Sunday Igboho torí ibi tá à ń lọ kò yẹ ká tún fi kún un jà ọ̀hún rárá o ẹni tó jẹ̀bi ká bá wí. èmi kúrò ń bẹ̀ o mo yọwọ́ mi mo yẹsẹ̀ mi ṣùgbọ́n kò ní dá wàhálà lẹ̀ wọ́n parí ẹjá wá sáré yà lọ́dọ̀ ká tó lọ sọ́dọ̀ ti Ọ̀gbẹ́ni tó lòun bá Àtìkù ṣiṣẹ́ àbí Atiku Aides ń bá ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ ó ní ó ń pè DSS sí ìwọ̀ ẹ̀kún ẹ̀gọ́ ẹjẹ́ àkọ́kọ́ yà lọ́dọ̀ Ọ̀gbẹ́ni Marichosi Baba Ahmed ó ní àwọn pé ìpè kí Olódòdé kọ̀wé fipò lẹ̀ kó resign wọ́n wá ń béèrè pé kí ni point tẹ̀ ní ẹjẹ́ àgbọ́. What else is there to say to President Tinubu and to Nigerians? I listened to your program. You dwelt extensively on the escalation of these kidnappings and violent crimes all over the country. What else is there to say? It's clear President Tinubu has no handle on the escalating violence. Everything that needed to have been said by the media, by civil society, by everybody else, except of course the National Assembly, and Tinubu himself and his tiny cycle of supporters, appear to believe that this is a problem that we can live with. And they suggested by their body language, they suggested in every way they can. They condemn it. Every time children from generals to toddlers are stolen, every inch of Nigeria is now vulnerable to insecurity. What else is there? In a civilized democracy, President Tinubu's record on insecurity would have cost him his seat a long time ago. So it's not too late to say President Tinubu should go. If we project what he's doing, how he's performing between now and the elections, we don't even need to wait. Nigerians will reject him. But we need to wait until more and more school children and women and adults and the whole country is overrun by criminality. We took a very responsible and very measured position in the PRP by saying President Tinubu should resign. There's nothing wrong, partisan or confrontational in that statement. In a democratic setting, you elect a president to perform two basic tasks. One is to protect the citizens. The other one is to protect the means by which they earn a legitimate living. Now, President Tinubu has spectacularly failed to protect anybody. Again, like I said, every part of Nigeria is now vulnerable. Everybody in Nigeria, except maybe if you're in the tiny little cycle in the APC, is vulnerable. Children, toddlers in school are being stolen. So what else do you say to a president who has failed? Sir, you cannot run this country, so please step down. Now, it is not a partisan thing. It's not a confrontational thing. It is the responsible thing to do. We've said everything else. And we say this with all sense of responsibility. President Tinubu should resign. The National Assembly is not likely to get him to resign because he's got it all sewn up. So Nigerians should say so. And the PRP has taken the lead by saying exactly what needs to be said. We are not safe under President Tinubu. We haven't been safe under him. And we are likely to be even more exposed to criminality between now and the elections. ó náà lẹ ti gbọ́ lẹ́nu rẹ̀ yẹn o bá a bá mójú kò lára identity ẹ̀ tá a mójú kò lára pedigree ẹ̀ tá a mójú kò lára nta mọ̀mọ́ àmì ìdánimọ̀ wọn fún ẹni olórí ìlú tí nǹkan báyìí bá ń ṣẹlẹ̀ lábẹ́ ìṣèjọba rẹ̀ ó yẹ kó kọ̀wé fipò lẹ̀ lóòótọ́ ni ẹ jẹ́ wọn ẹ fẹ́ gbọ́ lẹ́nu mi directly Olódòdé ò lè fipò lẹ̀ nítorí àwọn wèrè Olódòdé ò lè fipò lẹ̀ nítorí wọn torí tó bá jẹ́ torí nǹkan míì ni àgbọn yẹn alẹ́lẹ́yàmẹ̀yà ti wọ kínní wèrè ìlú sílẹ̀kùn fólè gangan ni alábọ̀dé. The only thing tó ń dùn mí ìgbésẹ̀ tó Olódòdé ò tí ì gbé ni wípé kó kó wọn gbogbo wọn pátápátá kó kó wọn. Ó imagine báwo lè ṣe máa ṣílẹ̀kùn lẹ́ẹ̀jọ́ ń gbénú ilé kan náà ilẹ̀kùn látẹ̀yìnkùlé ilẹ̀kùn látojú ilé ẹ̀yin méjèèjì tẹ́jọ́ ń gbélé àbí ká ní ọ̀pọ̀ èèyàn tẹ́jọ́ ń gbénú ilé yẹn kẹ́ ẹ tó lọ sùn lálẹ́ ẹ tìlẹ̀kùn gbogbo ntẹ́ lè fi gáàdì ilé yín lè fi gáàdì ẹ̀ èèyàn kan wá jí lóru ó wá yọ kẹ́lẹ́kẹ́lẹ́ ó rè sílẹ̀kùn fólé pé wá bá mi dì pẹ̀lú wọn àwọn yẹn wá wọlé tì yín ẹ wá ń bára yín fà àwọn yẹn pa ìwọ̀nba tán lè pa àwọn yẹn pa ìwọ̀nba tán lè pa àwọn yẹn pa ìwọ̀nba tán lè pa ẹ̀sìn sílẹ̀kùn náà ni ó wá ń blame àwọn ará inú ilé tó jó lórí bóyá ẹ ní bàbá ẹ tó jó lórí inú ẹbí inú ilé yẹn ó wá ń blame ẹ pé òun ni ò mójútó ilé ẹ̀yin lẹ̀dẹ̀ sílẹ̀kùn fólè ẹ ń bá gbàgbé n tó ṣẹlẹ̀ ibi tí gbogbo kìíní ti rú wá ó dẹ̀ káàbọ̀ padà ẹja wá yà lọ́dọ̀ Senator Fádáhùnsí tó lóun fẹ́ sọ gbogbo tó ṣẹlẹ̀ láàrin Olódòdé àti gómìnà Oníjó
ìdí tọ́rọ̀ wọn ò fi wọ̀ tó fi wá ń pariwo tó ní APC ń tọwọ́ bọ Ọ̀ṣun gbà fóun local government autonomy. Ó ní ààrẹ olódòdẹ dìídì invite ẹ̀ wá ni, ó lóun ló kọ ohun ààrẹ olódòdẹ, òun ló reject ààrẹ olódòdẹ, kì í sààrẹ olódòdẹ ló reject ẹ̀. Mo ní kí wàá ní tiwa ń bẹ, ó lóun fẹ́ fi tú àṣírí Davido náà ti ń gbèjà ẹ̀gbọ́n rẹ̀ o. Ẹ bá ń tẹ̀sẹ̀ já gbọ́ díẹ̀ náà rọ̀ wọn. Senator, if I may chip in one thing, the school of thought is of the view that your governor, Ademola, is from the Accord Party, and the gubernatorial election is coming before your own election. So have you for one day sat down and get worried that if the governor should get elected, perhaps it may affect your... He cannot be elected. Okay. I brought him. All right. You know, he has no... I don't think he has something to deliver. Okay. Because of low level of education. Yes. That one, I will give it to him. But his own senior brother and senior sister, including the chief of staff, are the one who live for him. In fact, there was a time Mr. President sent for him that should go and bring him. He sent his wife to that place. 2 days he spent. When he was going, he called the first wife, gave money, the other one gave money. He said, Demola, your father wants to see you. Because it is a shame for him to lose us. Who made him to lose? People like us, because I want them. Because we are very close. He said, your father needs us. Because it's a shame for president to lose twice in his own state of origin. He said he will come. When they couldn't see him, he called me that I should go and bring him. It took me 6 months before I could talk to Demola because of the level of intelligence. They even offered to give him the party, the way they were giving Akwa Ibom, Delta, and so on. He couldn't respond. We were going to his house, me and Adamu, anytime we left Mr. President. What is your problem? He said the other one wanted to kill me. I said, you are the man. You are the governor of a state who can kill. Nobody will kill you. He lost. There was a time they even gave 30% APC, 70 PDP. He refused. Now, when we now cough, he started shouting. Because it's a must, we must take that state. Today, we are in charge of local government. Isn't it? We are in charge. Everything must follow. So let's see what will happen 2027, August 15. He will lose out. Because they cannot resist what is on ground. And they cannot even explain what he did with the allocations they were taking. Only for flyover in where? It constructed one aspect in Ife, which has not finished. Ife does not need flyover. He gave us a 5 kilometer inferior dualized road in Malaysia. That is our own no, and we had more votes than anybody. Imagine low level of education wọ́n ti mọ̀ tán òun ti wá dépò tẹ́ ẹ̀ dé rí ẹ̀yin lẹ mú wá lóòótọ́ low level of education wọ́n fún Sunday Igboho ní mi ò mọ̀ bóyá ó kàwé àbí ó kàwé òun náà ìjó iná ni wọ́n ti wá ìjó tí wọ́n ń jó ní ìsìn kò rí lù ṣùgbọ́n tí wọ́n ní àwọn ọmọ àti ránmú gángan rẹ̀ rí o wọ́n ní kò sẹ́yìn kan náà àwọn o bẹ́ẹ̀ náà ni wọ́n ní kò lè padà wá nítorí àwọn ó lọ sí Senate lẹ́ẹ̀kan sí wọ́n ní bàbá àṣálẹ́ rẹ̀ pé ọgbọ́n orí rẹ̀ ò gbé ní táwọn lérò ẹbẹ́ yìí lẹ̀ fà ṣé rí àwọn kìíní wọ́n máa ń dá wàhálà lẹ̀ gan o wọ́n náà fà wá o gẹ́gẹ́ bá a ṣe gbọ́ o wọ́n náà lọ sọ́dọ̀ olódòdẹ wọ́n fẹ́ kó bólódòdẹ ṣiṣẹ́ at least kó náà tún lè padà wá ṣùgbọ́n wọ́n ló yarí àti ẹ̀gbọ́ náà lè lọ́nà àbáyọ míì ṣùgbọ́n tó máa ń dùn mí nínú ọ̀rọ̀ àwọn ará bí àwọn bàbá àṣàlẹ̀ náà ni wípé tí ẹni tó jọmọ àṣàlẹ̀ wọn tó bá ti kọ́kọ́ gbọ́ràn sí wọn lẹ́nu bóyá ó ń play wọn lòun náà fi gbọ́ràn o tó fi pàpà dórí oyè ṣùgbọ́n lẹ́yìn ìgbà tó bá ti dórí oyè tán tágbára ti dọ́wọ́ rẹ̀ irú agbára tí bàbá yìí ò ní rí báyìí ó ti dọ́wọ́ ẹni tó ní òkàwé tó ní òlọ́pọlọ òun náà wá rò pé òun lè ṣe ṣùgbọ́n àwọn bàbá yìí ni ó wá padà wá máa sọ fún àwọn aráàlú wípé kò lè ṣe mọ́ orí rẹ̀ ò pé ẹ̀yin lẹ sì fà á lẹ̀ lálákọ̀ọ́kọ́ a sì máa ń ṣe báyìí ná àwọn èèyàn náà wọ́n sì máa ń kó wọn jẹ só yẹ ká rí èèyàn kankan tí ó tún tẹ̀lé irú bàbá yìí mọ́ pé oníṣẹ́ bí ni ẹ̀yin lẹ fa ẹni tí ẹ mọ̀ pé òlọ́pọlọ ń gbà náà ṣùgbọ́n ẹ pákéjì ẹ̀ fún wa àárín yóò wà wọ̀ mọ́ ní ìsìn ní tí ń ṣẹlẹ̀ láàrin àwọn olóṣèlú nìyẹn o ní tí ń ṣẹlẹ̀ nìyẹn o. ó dé káàbọ̀ padà ó náà lẹ́ti gbọ́ ìjà wa fi lé ìkáde gbogbo rẹ̀ ńlẹ̀ ó dé ẹja wa darí sọ̀rọ̀ bàbá Sunday Igboho gbogbo ọ̀rọ̀ tí a gbọ́ lẹ́nu wọn lánàá ó pọ̀ díẹ̀ èyí tó kan oníkálukú ní múnú ọ̀rọ̀ wọn ṣùgbọ́n ilé tó kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀n táwọn èèyàn ń pariwo lé lórí pàápàá jùlọ ẹni tó jẹ́ agbẹnusọ Àtìkù wọn ló ní kí DSS kí wọ́n rèé probe Igboho pé ó lóun mọ àwọn tó wà ní kidnapping lè dákọ wọn mo ní ọ̀dẹ̀ ní bọ̀bọ̀ yìí
ó dẹ̀ fi ẹ̀gọ́ ẹ̀ ó fi hàn gbangba kó ṣe pé DSS Fáyọ̀sí la ó dárúkọ tá a mọ̀ wípé Àtìkú ọ̀gá rẹ̀ àti Seyi Makinde ọ̀rọ̀ wọn wọ̀ nítorí opposition gbogbo wọn wà tá a mọ̀ wọn dáadáa gbọ́jọ́ ń ṣiṣẹ́ pọ̀ ni. Kí ni ìwọ sọ ńgbà tí wọ́n fi ẹ̀sùn kan Seyi Makinde ó ṣe pé DSS Seyi Makinde àbí wọ́n ṣàdárúkọ rẹ̀ ẹni tí ò tí ì dárúkọ ní ìsìn tó bá ní kí wọ́n gan dárúkọ ìwọ tó bá fẹ́ fàbò sísí ṣé ẹni tó ń bá ṣiṣẹ́ gan kò yẹ kó dákọ rẹ̀ mọ́. Àwọn apologists àwọn negotiators ta ni ò mọ̀ wọn pé irú àwọn tá ń pariwo lé lórí Gumi and co tó bá ní ó dárúkọ tó bá dárúkọ ńkọ́ kí ni ó ṣẹlẹ̀ kí lẹ fẹ́ ṣe ẹ mọ̀ nǹkan kan o ẹ kàn rò pé gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣòṣì nígbà Buhari ẹ tún lè rò ṣíṣe àjẹ́ndà yín ti lulẹ̀. Again, Ibe made the call on Thursday in a post on X, arguing that security agencies should take advantage of any credible information capable of aiding efforts to rescue the victims and dismantle criminal networks behind the attack. Pé nígbà tí Sunday Igboho sì ti sọ wípé òun mọ àwọn identities of politicians tí ó wà lẹ́yìn allegedly tó ń sponsor kidnapping responsible for the abduction of students and teachers. Wọ́n ló sọ̀rọ̀ yìí lẹ́yìn ìgbà tí ó gbọ́rọ̀ tí bàbá Sunday Igboho sọ during a meeting with members of National Association of Nigeria Students (NANS), where the activist claimed he knew the politicians allegedly backing kidnappers operating in part of the southwest. Ṣé kìí ṣe àwọn wèrè yìí ni? Ẹgbẹ́ èèyàn kan ní ẹ̀ńtán mú ní Èkìtì vice chairman kìí ṣe olóṣèlú ni. Nígbà tí wọ́n wá ní ó dá ìlú ẹkùn rèé o Seyi Makinde kan give assent kò ní ìdí kó sign paper kankan kan sọ wípé a ṣiṣẹ́ pẹ̀lú ìlú ẹkùn o kó wá wò bóyá òun ó dòde kan sọ language yẹn pé a ṣiṣẹ́ pẹ̀lú Sunday Igboho ẹkùn o pẹ̀lú akitiyan rẹ̀ wọ́n fojú parẹ́ Nancy tó wá bọ́ ṣiṣẹ́ tó wá bọ́ sọ̀rọ̀ gan tún padà sọ́dọ̀ gbogbo dialogue tán á bọ́ sọ tún ní láti padà sọ́dọ̀ Sunday Igboho pé wá o gbogbo kíní tá a fún ọ yìí tá a fẹ́ mójútó ọ̀rọ̀ school security of schools a lè dá ṣe o àwọn tá a gbọ́ gbogbo ọkàn lé àwọn alátìlẹyìn wa irú wọn ní ọjọ́ Sunday Igboho náà kọ́ àwọn ní ìwọ́dẹ̀ fojú tẹ́ńbẹ́lú nígbà tèmi náà bá wá nípa àtàgbàrà capacity and capability tí mo wà carried láti ṣe irú nǹkan bẹ́ẹ̀ pé àwọn wèrè wọn yìí ṣe ogun ọ̀run ogun ayé ọmọ èèyàn náà wọ́n lè jù á lọ ẹ̀yìn kan fọwọ́ sí kẹ́ẹ̀sì kó nǹkan gidi lé a lọ́wọ́ ẹ mọ̀ wọ̀rí connection nǹkan gidi yẹn àtòkè ni ó ti wá ìwọ kan àṣẹ́ǹtì ẹ̀ kó wá ní rárá pé irọ́ o kí ni màá rò mi ò ní sọ wípé o mọ̀ sí tó sì ń jáde tó ní ọ káwọ́ rẹ sẹ́yìn ní o ò lágbára o ò ní kinní kan láti ṣe nǹkan kan o tó ń wá wà wí tó sì ń ọwọ́ tó ká sẹ́yìn náà nígbà tí action tó yẹ kó mú action ṣe tó o ṣe tó wó bá dé ọwọ́ náà ló kà síwájú tó fi gbowó lọ́wọ́ àwọn tó ń blame lókè o ọwọ́ náà ló fi ń gba security vote o lọ́wọ́ wọn àwọn tó ń gba security vote lọ́wọ́ wọn náà ló tún blame wípé àwọn náà káwọ́ rẹ sẹ́yìn o ìwọ iná sì lò fún security ìwọ iná sì lò fún ìjọba àbílẹ̀ ní autonomy ìwọ tó fún ìjọba àbílẹ̀ ní autonomy ìwọ fẹ́ gba autonomy láti òkè ìwọ ń complain pé wọ́n fún wọn autonomy ẹ wá lẹ́yìn kan ò ní sọ wípé àwọn olóṣèlú mọ̀ sí àti pé Sunday Igboho tẹ́ ẹ wò yẹn ṣe rò pé ọmọ lásán ni ojú pé kò sákàwé lẹ́wọ̀n fi wò gbogbo ibi tó wá lè wọ̀ láì kànlẹ̀kùn lónìí mélòó náà àwọn tó kàwé ló lè wọ̀ ọbẹ̀ pẹ̀lú ìwé wọn information tó ní lónìí pàápàá jùlọ tó tún ní irú ẹkùn security outfit mọ̀ túmọ̀ ẹ̀ ni ó ní privilege information sì lè tọwọ́ bọ ẹnu rẹ̀ kó sọ bí ó bá sì sọ náà ẹ̀yin kọ́ ni ó sọ fún ó sì ń bá brọ́dà wa Adéọlá wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ní kó lè dá ṣe nítorí dẹ fọwọ́ sí kó lè dá ṣe wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú DSS tẹ́yìn ń pè sí ni
ẹni tí èèyàn bá sì ń bá ṣiṣẹ́ pọ̀ fún ìdánmọ́ràn kíṣẹ́ wa lè dánmọ́ràn àjọ máa jọ tàkúrọ̀sọ àjọ máa sọ àwọn àṣírí kọ̀ọ̀kan fúnra wa ẹ bẹ́ẹ̀ ṣe gọ̀ báyìí ná lẹ́yìn tàtíkù yìí ẹ ṣe gọ̀ tẹ́ fẹ́nu ọra báyìí tálẹ̀sẹ̀ fẹ́ wá mọ̀ pàjá lọ́bọ̀ fún ta ni ò mọ̀ wípé ọwọ́ àwọn politician wà nù ọ̀rọ̀ yìí ta ni ò mọ̀ pọ̀wọ́ wọn wà ń bẹ̀ wọ́n ń blame olódòdó lókè yes ọ̀nà náà máa ṣe ẹ wá gbogbo ẹ̀bù sì dá Seyi Makinde ọ̀fẹ́ kan blame òun wọn kò mọ gidi fáwọn ará bí ókè Àmọ̀tẹ́kùn tí wọ́n tún recognize àbí Àmọ̀tẹ́kùn sá lè mọ bẹ̀bẹ̀ ní ìsìn pé ẹ jẹun wọgbó àwọn Àmọ̀tẹ́kùn tẹ recognize ní ìsìn ìbọn gidi wo náà kó lé wọn lọ́wọ́ torí ẹ̀ la ṣe ń sọ wípé àwọn ìbọn kan wà tó yẹ kán take advantage ẹ̀ náà tó tiẹ̀ sì súnmọ́ kíní tí ó fáwọn ẹ̀ náà ń gboyà wípé ó yá ẹnì sọ bẹ́ẹ̀ àti náwó wọn ì náà ni àti náwó wọn ì ni ṣùgbọ́n ayélódòdó ẹ̀yìn ni mo fẹ́ bá lọ́rọ̀ o torí àwọn Amẹ́ríkà tán àfẹ́kọ́ ẹ bá ṣepọ̀ yẹn náà lẹ́ẹ̀bà ṣepọ̀ o àwọn Amẹ́ríkà sì ti sọ fún yín wọ́n ní àwọn òṣètò táwọn fẹ́ lọ ìwọ̀n bá táwọn kó wa o ẹ jọ̀ọ́ ẹ bá béèrè fún mọ́ ìrànlọ́wọ́ lọ́dọ̀ wọn kí ni Turkey dà fún wa kí náà yòókù dà fún wa ẹ bá béèrè ẹjọ́ wẹ́wẹ́ nọ́mbà yín ro ẹ béèrè ẹ wo Amẹ́ríkà ló ń dàbí ẹnu tó ń rọ̀ bí òwe látijọ́ yìí China ò dá nǹkan kan fún wa Russia ò dá nǹkan kan fún wa France ò dá nǹkan kan fún wa UK gan-an lórí ọ̀rọ̀ insecurity USA nìkan ló dúró ẹ jọ̀ọ́ ẹ jẹ́ wọ́n ní pátápátá láàfọ́jú kùnàkùnà lèèyàn dẹ́tẹ̀ ojú àfọ́ọ̀fọ́ tán ìjà ní ìdálẹ̀ jẹ́ kí wọ́n kúkú wọ everywhere kan síwájú ogun kó mọ̀ jẹ́ wípé intelligence nìkan náà ń fún wọn gbogbo àwọn wèrè tí ń pariwo káàkiri ẹ fi wọ́n lẹ̀ ibẹ̀ ní iná yìí tí ń rú wà iná ogun yìí àti gbogbo wá sí ìsọnù ẹ lè separate ẹ gangan ni proxy bandit tó ń wíwìkúwì nínú wá sí wọn ṣé ẹ ti gbàgbé níbi kan nu wọn ló ní kán rè payàwó yín dànù torí kò jẹ́ pásítọ̀ sẹ́rí ẹni tó lọ́n bá fún ló fún o ìjà ìlara tí ìtàn bọ̀rọ̀ ló fa gbogbo eléyìí àwọn náàsì dìde Sunday Igboho náà rè bá kọ àwọn àǹganu sí máìkì Sunday Igboho náà ni ṣé ẹ rí téèyàn bá ti ní pedigree ẹni tó lọ́run rán kódà kó mọ́ ní nǹkan míì mọ́ tọ́lọ́n bá ti wà lẹ́yìn ẹ̀ gbogbo ayé wọ́n máa aláìn sẹ́yìn ẹ̀ báyìí ẹ lè wọ́n fojú ẹ mọ̀ pé prophet ò kì í níyì nílùú ẹ̀ kò kì í níyì ẹni tó dúró tán yìí ṣé ó wà ń bẹ̀rù wọn tẹ́lẹ̀ ni gbogbo ọmọ líle àwọn míì sóńtó ọmọ líle ẹfẹ́ fọmọ líle gáràjì ọmọ líle Òṣòdì ẹfẹ́ mọ́ fi wé ọmọ líle Sunday Igboho ọmọ burúkú lọ́jọ́ tiẹ̀ tí ó lò síbi tó wà gbogbo àwọn olóṣèlú yìí wọ́n ń dà wàrú ọwọ́ olóṣèlú ló wà ẹjọ́ wẹ́wẹ́ ẹjọ́ náà fi ń waste time ara ẹ wá dúró ọ̀rọ̀ tá a gbọ́ lẹ́nu olórí wọn lè gbìmọ̀ asòfin lọ́yọ̀ọ́ pé wọ́n ń béèrè fún weapon náà níjọba àti state àti federal weapon náà níjọba kò fáwọn ọmọ onílùú tán náà fẹ́ lò láti defend ìlú wọn o everybody fẹ́ gbé ṣé ta ni ó ní AK-47 tàbí tó jù bẹ́ẹ̀ lọ ẹ̀rù physical ti ẹ̀ kọ̀ọ̀kan ní ìbámọ́ kò sí bẹ́ẹ̀ yẹn ṣe dira tó spiritually kó wá fẹ́ lọ fọwọ́ nìkan máa fi bọ́n yẹn jà kó possible wọ́n ń béèrè weapon ẹ̀yin ò sì kó weapon tí bá ti kúkú ní ìsìn àwọn èèyàn ní kan sáré kan rè negotiate ṣé tán bá kó fún wọn àbí weapon ṣé wọ́n rè gba weapon lọ́wọ́ ọmọ iléeṣẹ́ ológun ni àbẹ́ àmọ̀ pé ọgbọ́n tí enemy fi mọ́ dìsáàmù ẹni tó fẹ́ bá jà ní pé àfẹ́ weapon ṣé kán rè ra weapon wà fún yín ni weapon tó jẹ́ pé kò tí ì tọ́ àwọn iléeṣẹ́ ológun àbí kán gba tọwọ́ àwọn ìwọ̀n bá tọwọ́ àwọn gbogbo ti àwọn Àmọ̀tẹ́kùn àbí táwọn ọlọ́pàá kan wá kó lé yín lọ́wọ́ now wọ́n tún wá láwọn fẹ́ concession fún Ọ̀yọ́ law tó bá sì ti gba Ọ̀yọ́ tí ń ba yín lẹ̀ Yorùbá ẹ̀sùn Èkó Oǹdó Èkìtì Ògùn state
Ọ̀ṣun ẹ ti sùn lọ tán bá fi lè gba Ọ̀yọ́ ẹ sọ pé ó ti lọ. Wọ́n béèrè nǹkan ogun, sẹ́yìn manufacture nǹkan ogun, wọ́n béèrè owó àti ẹ̀gbọ́ tó wó, wọ́n béèrè mọ́tò àti ẹ̀gbọ́ ti mọ́tò, wọ́n tún wá ń béèrè fún kẹ́ ẹ tú àwọn ọmọ ogun àwọn tẹ́ ẹ mú tẹ́ ẹ kó sáàmọ́, a sì mọ́ sọ fún kí lẹ̀ ń fi wọ́n ṣe láàmọ́ láti jọ yìí, kí náà ń fi wọ́n ṣe láàmọ́, káàní wọ́n ti gbẹ̀mí wọn tán ti dájọ́ kú fún wọn, tí adájọ́ kan ti dájọ́ kú fún wọn bọ́n ṣe dá fún àwọn ti Ọ̀wọ̀ níjọ wo tọ̀wọ̀ náà sì falẹ̀ díẹ̀. Ẹ wùṣẹ́ náà wọ́n wá láwọn fẹ́ concession fún law, ẹ mọ̀ túmọ̀ ẹni law tán bá ní kẹ́ fáwọn ní right nínú law yín, law wo lẹ́rù pé àwọn máa fi gba right lọ́wọ́ yín? Sharia law ni. Ní sọ fún yín pé ariwo àfẹ́ Sharia law iṣẹ́ ẹ̀ ó níbi tó máa bá dé. Ṣé èèyàn kan wá nídìí láti lọ wọṣẹ́ láti mọ àwọn tó wà ní Sharia law ní Ọ̀yọ́? Ṣé ibi tí wọ́n wá gbé yín já sí? Tí Sunday Igboho bá wá jáde wípé òun mọ àwọn tó wà ní kìíní, yóò dárúkọ gbogbo wọn, yóò rè yẹn dárúkọ. Sunday fẹ́yìn náà nírú jam question yẹn kẹ́ ẹ mọ́ dá kan fún yín 10 question lórí ẹ̀ pé gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà dárúkọ àwọn tó wà ní agbésùnmọ̀mí. Ẹ rí apologist méjì dárúkọ, ẹ rí negotiator bíi 4 dákọ, ẹ rí politician bíi 6 dákọ. Torí complacency gan, complacency tẹ́ẹ̀rí yẹn gẹ́gẹ́ bí ìwọ tó pera ẹni olórí ìjọba tó yẹ kó dáàbò bá aráàlú, ṣùgbọ́n complacency wípé ẹ ti wòra yín ẹwà àwọn aráàlú tó yẹ kẹ́ dáàbò bò ń ràn wọ́n á dárúkọ ẹ mọ́. Nàìjíríà ilẹ̀ Áfíríkà lẹ ti máa ń gba gbogbo eléyìí kó oníṣẹ́lẹ̀ ń lo òyìnbó lórí tó bá kùnà tí ẹ̀ bá ń ló dífá ẹjá pọ̀ lórí ọ̀rọ̀ ìkámọ̀ pẹ̀jú àwọn yẹn kàn ń pariwo lásán ni o, ariwo ọjà ni ẹ̀wọ̀n jẹ́ àwariwo ọjà. Torí kò sẹ́ńtọ́ lè fún ní assignment yẹn tí ò ní dárúkọ èèyàn kan àbí méjì àfi tá a bá fẹ́ ṣàbùsì. Lórí ọ̀rọ̀ gbogbo wọ́n ń wá concession fún law ẹ sì ń wòra yín ràn, ẹ wá ní káwọn èèyàn mọ́ pariwo máa gómìnà, àwọn gómìnà wà lára àwọn tán ṣe yín o, tán wò yín ràn o, wọ́n wà ń bẹ̀ o, gbogbo ayé ló sì ń pariwo mọ́ olórí. Wọ́n bá ní olóṣèlú, gómìnà yìí ṣe olóṣèlú ni, jẹ́ àwọ̀gbó, a ní capability ẹ̀, a ní pedigree ẹ̀ ṣáà ń wáwà wí náà ni. Ẹjá fi lè káàdì gbogbo rẹ̀ lẹ́gàrí, ẹjá lọ sọ́dọ̀ Trump o, kò yẹ kábílẹ̀ mọ́ ọjọ́ ti lọ, ṣùgbọ́n ẹjá yà lọ́dọ̀ ẹ̀ níbi tí àwọn ti lawmakers wọn náà tí wọ́n ti finá mọ́ wípé go and end the war with Iran. Àwọn ò ní budget, àwọn ò ní ìfẹ́ sí, kì í ṣogun àwọn ogun Israeli ní Israeli ò sì gbọ́ràn sí ọ lẹ́nu mọ́. Trump plans bad Republicans who voted to end the Iran war. Who would do such an unpatriotic thing? He said. They know where the negotiations stand. Pé wọ́n sá ti mọ ibi táwọn bá já, kí ní ti fẹ́ parí. Àwọn èèyàn ló ti ń rí àwọn pé àwọn làwọn tún gbogbo wọ́ọ̀dù ṣe. Ọ̀nà dúró tí ìbá ṣe tàwọn ìhàlẹ̀ Iran àtàwọn yòókù wọ́n máa pọ̀ pé òun ó tanu àbùkù lu gbogbo àwọn tán lọ́wọ́ sí o, pàápàá jùlọ àwọn ti Republican pé wọ́n fojú òun gbolẹ̀ òun ò ti expect it, never expected it. Wednesday vote represent the latest blow for a president increasingly at odds with his own party in Congress. Yesterday, in a meaningless vote, the House voted 4 bad Republicans and all of the Democrats to limit my war powers right in the middle of my final negotiations to end the war with the Islamic Republic of Iran, Trump wrote on Truth Social Thursday morning. Who would do such an unpatriotic thing? They know where the negotiations stand. Ó ní kàyéfì wípé àwọn lawmakers táwọn jọ wà ní ẹgbẹ́ Republicans náà wá lè dí àpò pọ̀ ló fi jẹ́ kí vote wọn ju ti àwọn ojúlówó ọmọ ọkọ Republican lọ. Òun àtìlẹ́yìn wọn ló ní tó ń fi sọ wípé òun fẹ́ fojú Iran gbolẹ̀ ṣé níbi táwọn wá bá dé iwájú òṣè lọ ẹ̀yìn òṣè padà sí lẹ́wà tóun ti sì ti fẹ́ mú negotiation wà báyìí ẹ fẹ́ kí Iran mọ́ fòun pa jẹ́ kí egun Iran tún lè sí ni orí yín lẹ́sìn fífa orí yín náà máa fi fàgbọ́n o. Àwọ̀ tí ó bàjá is a big blow fún Trump o, ṣùgbọ́n kí ìgbọ́ kí ìgbà lòun náà àwọ̀ náà tí ó gbégbà àwọ̀ tí ó ṣe fún ọmọrin yẹn ó kàn dàbí gbogbo àwọn tí ń katapọ́ọ̀tì sínú ẹgbẹ́ APC kan wá fẹ́ vote kankan lè gbìmọ̀ aṣòfin tó ní í ṣe pẹ̀lú ààrẹ olódò rẹ̀
kán wá láwọn ò ní vote kán wá bá wọn position lọ ẹ bá mọ iye àwọn tó ti catapult kúrò náà ẹgbẹ́ APC sí ẹgbẹ́ ADC àti NDC nílé ìgbìmọ̀ asòfin Green Chamber kò ń rìn o a ní rí báyìí lọ́nù ìròyìn tòní oníyan sí ọlọ́bẹ̀ sí o àwọn tọrọ òye ẹ bá sọ fún wọn pé kán farabalẹ̀ bójú bá farabalẹ̀ yóò rí mú o àwa tá a wà lórí ìkànnì ìdílé aláyọ̀ sáwà ń retí wípé olóṣèlú kan wà ní Nàìjíríà tó lè túnṣe ẹ ń retí ẹ mọ́ disappoint mi o ó níbi táwa ń lọ a mọ ibi tá à ń lọ Ọlọ́run ló sì mú wa rí bẹ́ẹ̀ a níbi rè ní a yóò sì mú wa dé ilẹ̀ ìmúṣẹ ìlérí goodbye and I love you bó bá dénú ẹ bá pín o àyà gbé wa débẹ̀ nù abalẹ̀ ń bára yà àròjọ mùsùlùkùn. kúdà mo kí n káàbọ̀ sínú abalẹ̀ mara ìpápá pàláṣẹ ọdọ́ sọ̀rọ̀ ẹ̀ láti bẹ̀rẹ̀ ẹ̀ka tó wá catapult gbogbo tó sàdálé nínú abala ẹ̀ńbára ààyè tòní lórí baba Sunday Igboho náà ni wọ́n tẹ́ pẹpẹ ọ̀rọ̀ baba Sunday Igboho ní TVC bẹ́ẹ̀ náà ni sọ̀rọ̀ ẹ̀ sọ tiẹ̀ ó náà pè ń gbà yẹn tó sọ̀rọ̀ kan tó ní kẹ́nìbọ̀dì má wá sí campaign o Tinubu ló wá ṣe o ó ní nígbà tí òun lọ wájú ilé rẹ̀ tí ò yọjú sóun létà ó ní òun ṣàpèhùn ṣá káwọn ti yanjú kó òun bá Sunday Igboho ní problem o tó bá lè dojúkọ kó dojúkọ o àwọn náà ti ṣerú ẹ̀ rí òun gbogbo nǹkan ló mọ̀ ẹ́ ṣe gbogbo nìṣe ẹ bá ń tẹ̀sí ẹja ọkọ̀ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ka tó wà lọ TVC. Yesterday, Sunday Igboho made a statement saying that he can tell us the people responsible for the kidnap of children in Oyo State, and he seemed very bold about that. What do you have to say? What is he waiting for? Just tell us so that we can find them. But I don't want to keep playing words with non-state actors or individuals. I've told you before, I don't have anything against Sunday Igboho until he made that statement that anybody who's not supporting Tinubu cannot campaign in Yoruba. That's where, for me, he crossed the line. And he and I have spoken. He sent me a message that he didn't mean it that way. So anybody in this country that can help fix the country, as long as they're not committing crime, we're in support of them. When we were students, we formed vigilantes against cultists. When we were students, we fought vigilantes against DSS who infiltrated and were trying to kill students, police. So we're the ones. I'm one of the people that started OPC. I'm one of the people that started the Niger Delta struggle you are seeing. Even though I wasn't a militant because I don't believe in violence. We did the Karama Declaration with Toronto Douglas and the rest of the guys. So, because I was born in Niger Delta, and you guys know I maintain multiple, ethnicity. Part of me is Yoruba, Hausa, Ijo, Igbo. I'm Igbo by music. I'm Idoma by Igala by the kind of clothes you guys wear. Fashion. So I am everything. So I'm not the kind of person who say I'm for everybody but for nobody. I'm for everybody. I'm for everybody. Yes. ẹnu iná ni sọ́tẹ̀ rí àwa ayọ̀ǹda rẹ ní pàtì tí yóò bá rè join gbogbo nǹkan ló join òun ló dá militant lẹ̀ ṣùgbọ́n òun ò sí lára wọn struggle militant òun ló ń dá ó wà lára àwọn tó dá OPC lẹ̀ kí ni sòrẹ́ ò dá lẹ́nà ibà dá gbogbo ẹ̀ lẹ̀ ibà gbogbo nìṣe ẹ jẹ́ àpò lọ́dọ̀ tiẹ̀ àmọ́ lọ́rọ̀ rẹ̀ kí n Sunday Igboho ń dúró dè ó bá ti lọ ńgbà tó jáde tán lọ́jọ́ sí tí ò ní ìdí ìjọba fún kankan ara ẹ̀yin tẹ̀ ń bú náà rè kó tún wáá dé ní ìsìn ẹ tún lẹ́ẹ̀fẹ̀ rí mi rẹ̀ látàn létí ayé lọ́rùn o kí ló ń dúró dè ìwọ ló ń dúró dè kẹjọ lọ ó ṣe tẹ̀lé lọ wọ́n bá mọ̀ pé ìwọ ló dá OPC lẹ̀ ẹjẹ́ àpò lọ́dọ̀ ẹ̀jà rè ẹjẹ́ àyà ní TVC àwọn náà ní nǹkan kan tán fẹ́ sọ ẹjẹ́ àwò bóyá wọ́n faramọ́ tí baba Sunday Igboho sọ àbí wọn ní faramọ́ ilé ìkan fẹ́ sọ̀rọ̀ lé lórí náà ò ju pé Sunday Igboho lòun lè lọ ṣùgbọ́n àwọn ò mọ̀rú ẹ̀mí tó gbé wọ̀ irú ẹ̀mí wo ni lo Sunday Igboho tó ní gbójà tó yìí lẹ́yìn lẹ́ẹ̀mọ iye àwọn èèyàn yín àwọn tó ní Boko Haram gan wọ́n mọ iye wọ́n ń lò wọ́n fi ń wá oríṣiríṣi kiri wọ́n fi ń gbalẹ̀ kiri àwọn oní militanti náà wọ́n ń ṣe bí ọba torí ẹ̀ mo ṣe lo àwọn fọ́nrán tá a lò náà ó wá kan àwa lálàáfíà kákan defend ara wa ní o àfa trouble o ẹ̀ẹ̀tún wá lápọ̀nlé rẹ̀ ẹ̀ẹ̀tún fẹ́ fún láàyè kó ṣe bí ọba kó rìn síwájú kó rìn sẹ́yìn kó defend ìran rẹ̀ orí dá orí ẹni orí sí ẹ sàdánì ìkọ̀ọ̀kan wọn ni máa ń wá in a lifetime mo ti ń lẹ́nu àbí ó dẹ́ já lọ TVC. Sunday Igboho is making headlines after claiming that he has the capacity to rescue the pupils and the teachers that were abducted from schools in Orire local government area of Oyo State. Speaking during a meeting with the leaders of the National Association of Nigerian Students, Sunday Igboho alleges that some politicians are backing these kidnappers, and he has now vowed to expose those responsible if these attacks continue. He also claimed that he had offered to lead operations into the forest to confront these abductors, but he wasn't given the approval to do so.
Igboho further accused the Oyo State government of frustrating his proposed Iroyin security network through regulations requiring security groups to obtain official clearance before operating. This is what he had to say. Security network. Federal government gbà mí láyè. Bí mo ṣe announce kini yẹn, federal government gbà mí láyè. State government sọ pé any security kankan ò gbọdọ̀ gbé gbèsè kọjá òun. Well, those comments have now sparked discussion online. As always with the stories that we take here on Trending Now, many Nigerians are divided on whether non-state actors should be allowed to directly participate in rescue operations. But I believe that the question now is whether extraordinary security challenges require unconventional solutions, or whether allowing non-state actors into rescue operations could create more problems than it solves. Let's have a look at social media. I love a good debate. I'll take 2 tweets, or if we have 3. Silver Sky Realty says, at Seyi Makinde, please give at Sunday Igboho a chance to lend his helping hand. Since he said that he's capable to rescue our kidnapped students and teachers, let us by all means give him a chance to prove that. Akinola Ifeoluwa says, they should allow anybody that can help us to secure the release of the kidnapped children. I beg. Time is going. Do we have one more tweet? Yes, we do. Hill says, this is a highly sensitive matter which needs tactical and knowledgeable issue to deal with. Firstly, Sunday can actually tail them. But what about the hostage in the process of fighting? I'm sure that some of these hostages will be killed. And so it needs total thinking before saying yes to Sunday. Now we know Sunday's position on the state of the Yoruba nation. He's agitated for that. He's a community builder, whether you like him or not. Mr. Tuma, the question now is, he tried to put this Iroyin policing structure into effect. And he's saying it's being sabotaged by the Oyo State government. And he's making very bold claims in that video that we just watched. I can rescue these abductees. I can bring them back home safely. A lot of people are worried that giving Sunday Igboho this power could potentially be inviting non-state actors into the affairs of state rescue, and what could be the implications of that intervention. Going on, collaboration should be the major thing in everybody's mind. As we said earlier on in the show, individual Nigerians should get involved in this security issue. So if Sunday says he can do it, let's give him a chance. Let's give him a chance and ensure that he works with the state actors. Whatever he has that he's not saying, whatever is giving him that confidence, let's put it to the test. At the end of the day, what we want is those children out. And Iroyin police structure, I think that spiral, shouldn't be encouraged. If it is a security outfit as a company of its own, it's understood. But for you to have a policing outfit that is not state sponsored, I don't think that's the best thing. For me, this issue is very, very dicey and very critical. I know that, Atiku Aides has also said that he should, go for questioning. DSS should question him. But nonetheless, if you have, you have what you have in mind that can bring these children, because every Nigerian is talking about the fact that we need these children back. Why don't you work with, intelligence? Why don't you go and speak to people about your ideas, how you have to bring the children out? We don't want anybody trying to divide Nigeria, anybody trying to take the glory for anything. It's all Nigeria. We're working together. It's a collective thing. So why is he not working with authorities? Why are authorities not calling him to actually give him a listening ear to hear what he has to say? Because in this kind of situation, everybody can speak. But the most important thing is that what are the things you want to put in place to make sure that these children come out safe? Why don't you share it with the right authorities? It's not about coming out and trying to look like the Messiah. No, go and share the information you have, and let's see if it's something that can get these children out. That's my take. I kind of agree with you, because these are lives of human beings at stake. It is not going into game reserve and say I can actually hunt down the elephant or hunt down the devil that is hunting the entire community. So whatever the case, I understand, I feel the passion, for Sunday Igboho, who is willing to rescue these children, these abductees, and the host of others. But Nigeria is not a jungle. Nigeria is not just a state. We have constituted authorities. And one thing is, we can't say, go and do it, and let's see whether you can do it. What if there are collateral damages? What if there is something that we do not want? At the end of the day, they will come back to blame the government. That why did you allow him to do it? And if it's not done, they'll also blame the government. Why didn't you give him a chance? So I think here there should be collaboration, because yes, we collaborate with the hunters who understand the terrain. They've always gone in there, and I believe that some of these hunters would probably one way or the other have connection with Sunday Igboho. So we need to work on every available intelligence to rescue these children. Tim, I must say, it's not uncommon for countries to deploy unconventional means or special trained forces or special trained militia to solve unconventional issues, because these terrorists, they are not playing on even ground. They are not playing orthodox. They are not playing with conventional means. They are using every arsenal in their artillery to try to, capture the Nigerian state, if you will. And so I really like the points that you've raised about collaboration. Let's bring in the forest guards. Let's bring in state police. If he has any information within, constitutional amendments, let's welcome him in. This is just a suggestion, and see how it goes. But I also do understand people's concerns, regarding, streamlining his intervention. Hold on, no, let's go. Èwo ló sọ̀rọ̀ dáadáa nù wọn.
ẹjọ́ wẹ́wẹ́ náà náà jókòó tí iṣẹ́ tí wọ́n náà ń ṣe náà wọ́n ṣe nù o ṣùgbọ́n nǹkan ní kó wá sọ ohun tó fẹ́ ṣe kórè ìbájọba ṣé ọpọlọ rẹ ó sùn ó dùbúlẹ̀ mọ́ bínú mo sọ̀rọ̀ sí ọ sọ fún yín pé òun ìjọba ò mọ̀ sí ni ń sọ fún yín ṣé bí jurisdiction tó yẹ kẹ́ ẹ bá sọ̀rọ̀ kẹ́ ẹ kàn lábẹ́ fún gangan wípé n tó mú federal government gbà fún kí ló wá dé tó dé state level emusa ti ṣe rí ní Ogun State tí bọ̀bọ̀dà gómìnà eléyìí tó sì gbà láàyè ọ̀rọ̀ lásán ló sọ kì í ṣe pé bóyá wọ́n tọwọ́ bọ̀wé kankan ó sì ṣe ń tó yẹ kó ṣe ó sì kó mẹ́ kó wá mọ̀ sọ ohun tí ó ṣe fún yín ọmọdé ń ṣe gẹ̀ẹ́yìn ọmọdé tí òun oògùn ti ń pè lọ fún ó dà ní ríjù báyìí lọ́nu abala ẹ̀ńbára èkó sábàlá mímọ́ abala àárín lérè kárí ìrẹsì yóò yá kò ní yẹ ẹlẹ God bless you ẹ bá kún ọba dénú yín o irú ẹkùn it has come to stay God bless Yorùbá nation.